Ashigoni, thank you for joining us. Mo ní videos mẹ́rin kan tí mo fẹ́ play fún yín. Kò pọ̀ rárá. An average of 2 minutes in each of the video. Unnecessary kẹ́ gbọ́ videos yẹn. Play tí màá kọ́kọ́ play fún yín ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Àpápá wọ̀. Sorry, àtìgbà tí WAF ti ń sọ ní 2017 tí WAF kọ́kọ́ came up with the concept of organized violence. Yoruba federal government wọ́n lọ kó sójà sí port authorities wa lẹ́kọ̀ọ́ àti other designated area for infrastructures yẹn. Now, ìgbà tí wọ́n lọ attack Sunday Igboho wọ́n lọ pààyàn 5 sílẹ̀. New findings sọ pé èèyàn 8 náà pa. Wọ́n kó gbogbo òkú wọn lọ because a lot of people tó wà missing ni wọ́n ti ń discover sí pé wọ́n pa wọ́n. Nígbà yẹn tí WAF re-emphasize the need fún the organized violence. Nǹkan kan wà tí federal government wá ń ṣe é sìn. Wọ́n lọ clear gbogbo àwọn èèyàn tó ń gbé tó kọ́lé sí ẹ̀gbẹ́ wharf wa lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ Fúlàní pọ̀ ńbẹ̀ gan. Wọ́n lọ clear gbogbo wọn. Àwọn ọmọ Ìgbò náà wà ńbẹ̀. So wọ́n lọ clear gbogbo area yẹn because wọ́n bẹ̀rù pé wọ́n lè launch attack láti inú ibẹ̀. So àwọn ransacked areas tó wà ní gbogbo bí wharf yẹn wọ́n ti clear. Ẹ máa rí fídíò yẹn sìn, ẹ máa wò. So tá bá ń sọ fún yín pé you use what you have to get what you want. Ẹ ní believe wa. Kò sí Fúlàní tó ń control epo yín. Fúlàní ò lépo. Fúlàní ń control port yín. Fúlàní ò ní sí port o. Fúlàní ń control waterways yín. Fúlàní ò ní waterways nílùú títí ẹ o. Fúlàní ń control ọlọ́pàá yín. Fúlàní ń control military yín. Gbogbo military bases tó wà nílẹ̀ Yorùbá pátápátá Fúlàní ló ń control. Gbogbo ọlọ́pàá ilẹ̀ Yorùbá pátápátá Fúlàní ló ń control. Fúlàní ń control immigration yín. Fúlàní ń control custom yín. Fúlàní ń control prison yín. Fúlàní ń control gbogbo land borders yín nílẹ̀ Yorùbá. Fúlàní ń control gbogbo airports yín nílẹ̀ Yorùbá. Ẹ wá expect wọn kàn fi Tinubu jẹ president. Tinubu á gba gbogbo agbára yẹn padà á dẹ̀ fún àwọn ọmọ Yorùbá. Á dẹ̀ ensure pé Fúlàní ò control nǹkan yín mọ́. So kò possible. Torí Fúlàní mọ̀ pé tóun bá allow kí Tinubu jẹ president, ó máa ensure gbogbo marginalization Yorùbá. Ó máa address ẹ̀. Ó máa fún wa ní redress. So ẹni tó bá ti ń enslave èèyàn kò kí ń fi ilẹ̀ lẹ́rọ̀. Àbí tẹ́ bá yọ ọwọ́ ìjà sí, ẹ máa wá superior weapon ni. Fúlàní ní back in English, ẹ̀yin náà ẹ wà back in America náà. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ̀rù ń bà wọ́n fún nǹkan tó ń ṣe fún Sunday Igboho. Wọ́n dẹ̀ ti ń realize pé Yorùbá nationalism awareness ń grow gan. Torí ẹ̀ náà ṣe lọ clear gbogbo ibi tí wọ́n clear ẹ̀. Ẹ máa rí fídíò yẹn sìn ní Àpápá wharf ní bíbáyé o.
Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀. Apapa Wharf lẹ́rí yẹn o, 10 trillion non-generate ní Apapa Wharf and Tinker Port. Apapa Wharf ń generate 6 trillion, Tinker Port ń generate 4 trillion. Ẹ wo bíbẹ̀ yẹn ṣe rí. Àwọn tó kọ́ port tó wà ní, I think Hamburg ní Germany, or there's a port ní Holland. Àwọn ló bá wa kọ́ Apapa Wharf yẹn. Wọ́n refurbish ẹ̀. Àwọn Italian company náà ṣe nígbà tí Awólọ́wọ̀ wà ńbẹ̀ tó dáa. Ẹ wo bó ṣe rí nsìn, it's an eyesore. Ibi tó ń generate 10 trillion lọ́dún kan nìyẹn. Ẹ wo bó ṣe rí, bó ṣe dọ̀tí. Wọ́n lọ wo wọ́n nígbà tí wọ́n wo from the reliable source, wọ́n sọ pé ìbọn tí wọ́n kó jáde ńbẹ̀ yẹn tó wà lọ́wọ́ àwọn ọmọ Fúlàní. Yeah, thank you very much, Ọ̀rúnmìlà. Rotterdam. Wọ́n kọ́ wharf wa ẹ̀ ní Lẹ́kọ̀ọ́, wọ́n kọ́ bíi ti Rotterdam port ni. Very beautiful. Ẹ wo bó ṣe rí nsìn nígbà tí Haúsá ti gbà lọ́wọ́ yín tí wọ́n manage. It's an eyesore, very dirty, stinking place. Ibẹ̀ yẹn dẹ̀ ń generate 10 trillion naira lọ́dún. Wọ́n nígbà tí wọ́n lé gbogbo àwọn tó wà ńbẹ̀, ìbọn tí wọ́n rí uncountable ni, àti dagger. Àwọn ọmọ Fúlàní ti store ìbọn síbẹ̀ tó fẹ́ fi pa wá nílẹ̀ bàbá ńlá bàbá wa. Àwọn ọmọ Ìgbò tó ní shops náà, àwọn náà ní ìbọn nílẹ̀ Yorùbá, ìbọn tó fẹ́ fi pa wá. Àwọn ọmọ onílùú gan ò níbọn. Ṣé rí bẹ́ẹ̀? So nítorí pé wọ́n expect pé ká wá bà port yẹn jẹ́, náà ṣe ìtànṣe yẹn, tán ṣe clear gbogbo àwọn tó ń gbé bẹ́ẹ̀ yẹn kúrò. Ṣé mọ̀ pé wọ́n ti lọ gbé àwọn sójà wá l'Amẹ́ríkà kó wá train àwọn Fúlàní specifically tó wá fẹ́ attack port yẹn. In case tẹ́ bá ti gbàgbé, a ti gba port yẹn rí ní 1994. English Royal Navy ló pa àwọn ọmọ Yorùbá tó gba port yẹn, ó pa wọ́n. Torí ẹ̀ la ṣe ń sọ pé àwa ò ní ìgbà ká hold ẹ̀, a fẹ́ bàjẹ́ ni. A máa kọ́ after tá bá ti ní Odùduwà Republic. So ìyẹn fi ẹṣẹ̀ yẹn ní ení nínú fídíò àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ wò yẹn. Máa fi fídíò kan wọ̀nyí, a máa wá interpret ẹ̀. Ọmọbìnrin kan ní àwọn armed robber attack ní Ìkòyí l'Ékòó. Ìkòyí is one of the most expensive area nílẹ̀ Yorùbá, as a matter of fact ní gbogbo Nàìjíríà. Àwọn olówó Yorùbá ló jẹ́ kó máa gbé bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò àti Fúlàní wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa nítorí pé àwọn ló ń control ọrọ̀ ajé wa. So àwọn armed robber wọ́n mú ọmọbìnrin kan, wọ́n wá sọ nǹkan kan tó wà very very significant tí yẹ pé gbogbo èèyàn ọmọ Yorùbá ẹ gbọ́dọ̀ wà very attentive sí. Àwọn armed robber yẹn ṣọ́yàn pa ni. Wọ́n fi ọmọbìnrin yẹn lẹ̀ nítorí pé ó wá láti Akwa Ibom. Wọ́n ní pé tó bá jẹ́ Yorùbá ni wọ́n máa pa. Àwọn ọmọ Ìgbò wá ń jalè nílẹ̀ Yorùbá, wọ́n ń pa wá. Haúsá Fúlàní ń lọ sínú forest wa, wọ́n ń pa wá. Ẹ wo fídíò yìí náà ká wá sọ̀rọ̀ lórí kí la máa ṣe tá fi stop láti máa pa wá. Please, Bonnie, please can you tell me what happened last night? Okay, so when I went to see my godmother, my friend drove me, and my godmother stays along around me very quickly. So I spent time with her because where I work is in the same town, the same place. So I wanted to get a place that's closer. So from there, I ordered taxi flight to Chicken Republic along our roadway. Then after that, leaving the taxi were busy, so I tried to just use normal cab, like just normal taxis, you know. And then I actually deliberated with the taxi guy. The guy said 325. I said 2,000 naira to Agnew because it's not far. I had to squat on my face because of Lagos traffic, so I could get to work on time on Monday. So
me entering the car. Just like 2 minutes. I was on nose max, so I sat in front. Then I was the only one in the car. I was meant to be like a chartered car. Before I knew, the guy pointed a gun at me. And then, when he pointed the gun at me, he called someone. The man, he called that, okay, there's someone here. Sorry, okay, get perceived for here. I don't know. The man said, he now to put on speaker. He stopped the car while he was pointing the gun at me, and he called that man. So he put it on his dashboard speaker. I still pointed the gun at me, and he was now driving. The man now said, "What's your name?" I told him my name is Emma. And I said, "Where are you from?" I said, "I'm from Akwa Ibom." The man said, "You're lucky you're my sister. If not, I would have killed you today." I was like, "Thank you, sir. God bless you, sir." And I said, "Where was I?" I said, "I went to go and get food." I just negotiated with him to take me to IUD. What was I doing? I said, "I work here at Ikwe." And I said, "Check her bag. Do I have any money in my bag?" I said, "I don't have any money. I don't need few 1,000 naira notes, like, and 500 because of work tomorrow, because I use public transport to go to the office." I swear, I don't know how God just confused these people or gave the man sympathy for me. He said, "Close your eyes." You're checking my bag. He said, "What's your password of your phone?" The man now asked my password. I told him my password, so I think he typed wrongly. He now cocked the code. At first he said it's not correct. He cocked the code at me. And then after that, and I said, no, it's a mistake, so we should, try it again. And I read the password. At the end of the day, he opened the phone. He was still saying like I should close my eyes and everything. He said I should thank my God that I'm his sister. If not, he would have killed me. That he would have killed me. The next time, I should not enter cars that are not registered, that I don't know. Can't be too careful with Lagos now. Where did they finally drop you? Somewhere in Lagos Island. And I'm so grateful to that bike man that saved me, I swear. He was the bike man. And they dropped me. They just take your bag. He said, "Take your bag. I will kill you. I'll tell you not to kill you." He told the guy, "Boy, let her go. Just let her go. Don't bring her here." Just go. Just fortunately, I saw a bike man coming. I had to now stop the bike man. Bike man asked me, "What am I doing here?" I said, "She just take me anywhere." That they just run to me. They were not telling me that this place I am, that they kill people and they drop people there. And they rob people that women don't work here. You don't work here alone. That even himself. What time was this? This was like around past. It should be within that 9:09. Alright, no problem at all. And then he now took me outside Bonny Camp, and I was able to get a bus to go home. Don't enter any camp that is not registered, free lift, nothing. Just thank God for everything. Okay? Sorry about that. Yeah, Mr. Kinboso, ẹ sọ pé ẹ gbọ́ voice note yẹn dáadáa, fídíò yẹn dáadáa. Má bínú. Tẹ́ bá gbọ́ nǹkan tọ́mọbìnrin yìí sọ, nǹkan tó bani lọ́kàn jẹ́ púpọ̀ ni. Ó ṣó ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún àwa ọmọ Yorùbá, particularly àwa full-blooded. Ó fi hàn gbangba pé àwọn immigrant, àwọn àtọ̀húnrìnwá, wọ́n ní ìgboyà láti wá sílẹ̀ Yorùbá, wá pa àwa full-blooded Yorùbá citizen.
ọmọbìnrin Ìkòyí ni wọ́n ti gbé, the most developed area in Lagos State ni wọ́n ti gbé. One chance ló wọ̀. Àwọn ọmọ Igbo particularly ló máa ń ṣe one chance. Ìgbà tó wọ̀, wọ́n sọ fún pé ìlú wo ló ti wá. Ó ní Akwa Ibom lòun ti wá. Wọ́n ní pé Ọlọ́run ló yọ ẹ̀mí ẹ̀ pé torí pé ó jẹ́ ara ẹbí àwọn. Meaning pé tó bá jẹ́ ọmọ Yorùbá ni, wọ́n níbẹ̀ làwọn máa pa sí. Àwọn àtọ̀húnrìnwá nìyẹn o. Àwọn ọmọ Igbo wọ́n máa wọlé wá bá wa nílẹ̀ Yorùbá, wọ́n á pa wá. Àwọn Fúlàní á kúrò nílùú wọn, wọ́n á wọlé Yorùbá, wọ́n á pa wá lọ ní rẹ́kẹrẹ́kẹ́. Ṣé lè rí ọmọ Yorùbá kán gbójúgbóyà, kán gbé ọ̀kadà 50 kí wọ́n lọ sílẹ̀ Haúsá kán lọ máa pààyàn bẹ̀? Kò sí Yorùbá tó lè ṣe. Gbogbo àwọn 50 yẹn àwọn Fúlàní á pa wọ́n ni. Ṣé rí àwọn ọmọ Yorùbá kán sọ pé àwọn kó ìbọn lọ ń ṣe armed robbery nílẹ̀ Igbo? Kò possible. Bọ̀dẹ̀ máa rí Igbo tó máa wá sílẹ̀ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí wá jalè, wọ́n á bẹ̀rẹ̀ sí wá ṣe wá ní ṣùtá. Tó bá jẹ́ pé ọmọbìnrin jẹ́ Yorùbá ni, ó sọ nínú fídíò yìí pé wọ́n ti pa òun. Ṣùgbọ́n torí pé kì í ṣe ọmọ Yorùbá, wọ́n fi ilẹ̀. Meaning pé àwọn tó ń jalè káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣe ọmọ Yorùbá. Àwa Yorùbá ló ń pa. Tá bá ń sọ pé ká decentralize ọlọ́pàá àti military, torí àwọn nǹkan báyìí ni, torí irú nǹkan báyìí, ẹ máa ráwọn ọmọ Yorùbá, wọ́n á máa protest nítorí pé ọlọ́pàá funfun l'Amẹ́ríkà ó pa àwọn ọmọ dúdú. Àwọn dúdú á jáde l'Amẹ́ríkà, wọ́n á máa ṣe protest, àwọn Yorùbá náà á support wọn. Kí ló dé tí funfun fi ń pa dúdú l'Amẹ́ríkà? Nítorí pé wọn kì í ṣe kankan náà. Tán bá pa dúdú kan lénìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ́n á tún pa dúdú míì. Wọn ò dáwọ́ dúró nítorí pé funfun àti dúdú ò ṣe kankan náà. Ẹ wo ilẹ̀ Yorùbá, àwa àti Igbo a kì í ṣe kankan náà, àwa àti Yorùbá a kì í ṣe kankan náà. Kí ló dé tá a máa gba Igbo láyè, tá a máa gba Fúlàní láyè kán máa ṣe ọlọ́pàá nílẹ̀ Yorùbá? Ṣé tí wọ́n bá fún ọmọ Yorùbá níbọn, tán kó àwọn èèyàn 3 sílẹ̀, tán gbé Yorùbá kan sílẹ̀ tó jẹ́ bí ẹ̀, tán gbé Igbo kan sílẹ̀ tí ò mọ̀ rí, tán gbá Haúsá Fúlàní kan sílẹ̀ tí ò rí rí, wọ́n á ní kó pa méjì nínú wọn, kò ní yìnbọn fún ọmọ Yorùbá tó jẹ́ ẹbí ẹ̀, ọmọ Igbo, ọmọ Haúsá Fúlàní lá yìnbọn pa. À ń sọ pé kẹ́ support the decentralization of the police and the military, pé eléyìí ló máa kọ́ọ̀bù Fúlàní tó ń wá láti ìlú wọn sílẹ̀ Yorùbá wá pa wá. Eléyìí máa stop àwọn ọmọ Igbo tó wá ń ṣe crimes nílẹ̀ Yorùbá. Tá bá ní ọlọ́pàá wa tá pè ní Yorùbá Police Service, tá ní military wa tá pè ní Yorùbá Regimental Armed Forces àbí Yorùbá National Guard. Kì í ṣèsìn láwọn Igbo armed robbers tí ń pa Yorùbá. Mo ti sọ fún yín nínú research táwa ṣe ni, a ti bá àwọn armed robbers sọ̀rọ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Wọ́n láwọn ò kí ń pààyàn tán bá jalè nílẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn á kàn mú owó àbí káwọn jí mọ́tò àbí káwọn jí anything káwọn sá lọ. Nípa àwọn ò kí ń pààyàn, pé nǹkan tó bá máa mú àwọn pààyàn á jẹ́ pé ẹnìkan táwọn mọ̀ tẹ́lẹ̀ ni tó lè lọ sọ fọ́lọ́pàá pé ẹni báyìí ó wá jalè níbi báyìí. Wọ́n dẹ̀ sọ fún wa nígbà tá à ń ṣe research yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn máa ń jalè àwọn ò mọ èèyàn kankan rí. Àwọn ọmọ Yorùbá tó ń jalè la bá sọ̀rọ̀. Àwọn ọmọ Igbo tó ń jalè, wọ́n sọ fún wa pé anybody làwọn máa ń pa. Táwọn bá ti gbowó tán, àwọn á tún pààyàn nítorí pé àwọn èèyàn yẹn ò kì í ṣe Igbo. Àwọn Igbo tún sọ fún wa pé àwa Yorùbá la pa wọ́n nígbà Biafra, wípé àwọn gbaṣẹ́ ọlọ́pàá, àwọn gbaṣẹ́ ológun deliberately to be posted to Yorubaland so that àwọn á lè máa pa wá nítorí pé a pa wọ́n nígbà Biafra. But irọ́ ni, àpá wọn gbà Biafra, àwọn ló kọ́kọ́ pa wá. Wọ́n pa wá 1962 to 1964 nígbà tá à ń ṣe street protest. Wọ́n pa 14,528. Nígbà tán tún pa ìyẹn tán, àwọn ọmọ Igbo àti Haúsá wọ́n tún pa àwọn leaders wa.
nígbà tí àwọn Ìgbò declare Biafra kàkà kí wọ́n kọjú ìbọn sáwọn Haúsá Fúlàní, ilẹ̀ Yorùbá ní ọ̀rẹ́ náà bẹ̀rẹ̀ sí pa aboyún, ọkùnrin, obìnrin àtọmọdé. Ìgbà yìí ni Yorùbá wá bá wọn jà tá fi ṣẹ́gun wọn. So wọ́n wá sọ fún pé àwọn máa ń deliberately fẹ́ wá ṣiṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Yorùbá, àwọn máa ń fẹ́ wá ṣiṣẹ́ sójà nílẹ̀ Yorùbá káwọn bá lè pa Yorùbá ni. A dẹ̀ ń sọ fún yín pé fún ìdí èyí àti àwọn ìdí míì kò jẹ́ kí ọmọ Ìgbò àtọmọ Fúlàní máa ṣiṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ ológun nílẹ̀ Yorùbá láíláí. Awólọ́wọ̀ ti sọ 1967, ó ní pé àwọn ọmọ Ìgbò àtọmọ Haúsá Fúlàní tó wà nílé iṣẹ́ ológun nílẹ̀ Yorùbá kó padà lọ sí region wọn. Àwọn ọmọ Haúsá Fúlàní àtọmọ Ìgbò tó wà níṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Yorùbá kó padà sí region wọn. Nǹkan tí ẹ máa fi ní securities of lives and properties lélẹ̀. Tẹ́ bá ń gbà kí Ìgbò ṣe ọlọ́pàá nílẹ̀ Yorùbá, ẹ lè stop armed robbery, ẹ lè stop Fúlàní X-men. Tẹ́ bá ń gbà kí Haúsá Fúlàní ṣe military yín nílẹ̀ Yorùbá àti Ìgbò, Fúlàní á máa wá láti region wọn, wọ́n máa pa yín ni, wọ́n á sá sí gbogbo forest yín, wọ́n á wá pa yín. Ẹ wo first video tẹ́ kọ́kọ́ wò, wọ́n nígbà tí wọ́n clear Àpápá yẹn, ìbọn tí wọ́n kó ń bẹ̀ ò lóǹkà àti dágà, àwọn ọmọ Fúlàní ti stockpile. Bẹ́ẹ̀ náà làwọn Ìgbò ti stockpile ìbọn sínú ọjà wọn bíi Ládìpọ̀ market, bíi Aswani market, bíi Computer village. Àwọn ọmọ Ìgbò wọ́n ti kó ìbọn pamọ́ síbẹ̀ tó fi ń pa wá. So tó bá jẹ́ pé a ní ọlọ́pàá tiwa, àwọn àtọ̀húnrìnwá wọn ò ní gbójúgbóyà kó máa wá jalè nílẹ̀ Yorùbá, kó máa wá béèrè lọ́wọ́ pé ọmọ ìlú wo ni ẹ́. Lédì yẹn wá sọ fún wọn pé ọmọ Akwa Ibom, wọn lórí ẹ̀ ló kú ẹyọ nítorí pé sísítà àwọn ló jẹ́. Tó o bá jọmọ Yorùbá ni àwọn á ti gbẹ̀mí ẹ̀ síbẹ̀ yẹn. Ẹ máa kúlẹ̀ Yorùbá ni until tẹ́ bá ṣe nǹkan tó right. I need unitary system. Kò sí any reason tí Fúlàní àbí Ìgbò á ṣe wà ní iṣẹ́ ológun àti iṣẹ́ ọlọ́pàá nínú ilẹ̀ Yorùbá. Àwọn olè tó ń jà, àwọn tó ń gbé èèyàn pa nílẹ̀ Yorùbá, wọn kì í ṣọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jọmọ Ìgbò àtọmọ Haúsá Fúlàní. Nǹkan tá à ń sọ fún yín pé tẹ́ bá ní decentralized police, tẹ́ bá ní decentralized military, ìyà ò ní jẹ yín mọ́, olè ò ní wá máa pa wá nílẹ̀ Yorùbá. Ẹ wo United Kingdom tí mo sọ, ipò create Nigeria. Àwọn ọmọ English ò kí ń ṣọlọ́pàá ní Scotland, àwọn Scottish ò kí ń ṣọlọ́pàá ní England. Ọlọ́pàá England àwọn English ni, ọlọ́pàá Scotland àwọn Scottish ni. Bẹ́ẹ̀ náà ni military wọn ṣe rí. Àwọn tó wà níṣẹ́ ológun ní England ọmọ English ni wọ́n, àwọn tó wà níṣẹ́ ológun ní Scotland ọmọ Scottish ni wọ́n. Bó ṣe jẹ́ ká ṣe nílẹ̀ Nàìjíríà nìyẹn. Ẹ wo Èkó bó ṣe rí yẹn, tó jẹ́ pé gbogbo owó ilẹ̀ Nàìjíríà ibi tó wà ń bẹ̀ nìyẹn, Yorùbá ló ní. Àwọn ní 27 military bases la ní l'Èkó nìkan. Àwọn ọmọ Fúlàní pátápátá ló ń ṣàṣojú ẹ̀. Tí wọ́n bá fẹ́ pa wá tán lénìí, wọ́n á pa wá tán ká pápápá. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ má jẹ́ kí Ìgbò àti Haúsá Fúlàní máa ṣiṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ ológun mọ́ nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá ò kí ń lọ sílùú wọn lọ ṣiṣẹ́ ọlọ́pàá àbí ká lọ ṣiṣẹ́ ológun. Ṣùgbọ́n àwọn méjèèjì ò fẹ́, nítorí pé wọ́n ń lo ọlọ́pàá àti ológun láti máa pa àwa full-blooded Yorùbá. As long as ta bá ń continue láti máa accept Ìgbò àti Haúsá Fúlàní kí wọ́n ṣiṣẹ́ ológun lẹ̀ Yorùbá, kí wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá lẹ̀ Yorùbá, wọ́n á máa fi pa wá ní. Ìbọn là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ìbọn òun là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Tá bá ti gba agbára ní 2023, nǹkan tí Tinubu máa ṣe fún wa lélẹ̀, kò dẹ̀ ní jẹ́ káwúsá àti Ìgbò gbàjọba mọ́. Ṣé ó yé yín báyìí?
common sense là ń bá yín sọ, kì í ṣẹnu lásán. Àwọn Libra tó wà ní PDP tó ń tẹ̀lé Professor Banji Akintoye tó ń tẹ̀lé Sunday Igboho kiri, wọ́n á máa pariwo Igboho òòṣà, òun náà ti ṣáná mọ́ pẹ̀lú bọn yẹn. Ṣàtúgbọ́ ọ̀rọ̀ protest mọ́, àgbọ́ mọ́. À ń sọ fáwọn pípù yìí pé ẹ má máa pariwo pé Fúlàní ń pa yín, Fúlàní ń pa yín, wọ́n ń kó ẹran wọn wá, wọ́n fi ń dà wá láàmú ilẹ̀ Yorùbá nítorí pé a ní decentralized military ní, nítorí pé a ní decentralized police ní. Gbogbo ọlọ́pàá Nàìjíríà, ààrẹ Nàìjíríà ló láṣẹ lórí wọn tí ò dáa. Gbogbo ológun tó wà ní Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló láṣẹ lórí wọn tí kò dáa fún development wa. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá nìkan ló gbúdọ̀ ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Yorùbá nìkan ló gbúdọ̀ láṣẹ lórí ọlọ́pàá ilẹ̀ Yorùbá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò gbúdọ̀ ní àṣẹ lórí ọlọ́pàá tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Àwọn tó ń ṣiṣẹ́ ológun nílẹ̀ Yorùbá, gbogbo military bases tó wà ń bẹ̀, ọmọ Yorùbá nìkan ló jẹ́ kó máa ṣiṣẹ́ ń bẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò gbọdọ̀ láṣẹ lórí àwọn ọmọ ológun tó ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìjọba ilẹ̀ Yorùbá nìkan ló gbúdọ̀ láṣẹ lórí wọn. Tá a bá ṣe eléyìí tí Tinubu máa ń pè ní decentralized democracy, tá a bá ṣe eléyìí, ìyẹn ni àwọn ọmọ Ìgbò tó wá ń jà wá lólè as armed robbers, as kidnapper, ìyẹn ni wọ́n á fi dínkù. Àwọn Fúlàní tó ń wọlé pààyàn, wọn ò ní lè pààyàn mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń pariwo Oòduà Republic, Yorùbá nation yẹn, wọ́n máa ń pariwo lásán ni without idea. A dẹ̀ ti tẹ̀ wọ́n mọ́ létí pé ẹnìkan ò lè jí tí kò sẹ́nikẹ́ni tó dìbò yàn kó sọ pé òun fẹ́ yọ Yorùbá kúrò nínú Nàìjíríà. Rárá, 60 million ni wá. Kò sẹ́ni tó dìbò yan Professor Banji Akintoye, kò sẹ́ni tó dìbò yan Sunday Igboho. Àwọn méjèèjì yóò lè sọ̀rọ̀ fúnran Yorùbá. Tó bá dàárọ̀ ọ̀la tí Sanwó-Olú bá sọ̀rọ̀ wípé as governor Lagos State, òun fẹ́ kó gbogbo Yorùbá kúrò nínú Nàìjíríà, kò sọ́lọ́pàá tá a mú un, nítorí pé a dìbò yàn, aṣojú ló jẹ́ fún wa. Ó ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni. Tí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n bá dìde lọ́la, tán bá ní pé àwọn ò fẹ́ Yorùbá mọ́ nínú Nàìjíríà, kò sọ́lọ́pàá tá a mú wọn sí, nítorí pé a dìbò yàn wọ́n. Àwọn ọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá bí Ọ̀ọ̀ni, bí Aláàfin, bí Àwùjalẹ̀, bí ọba Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá panupọ̀ lọ́la, tán bá sọ pé Yorùbá ó kúrò nínú Nàìjíríà, kò sọ́lọ́pàá tí ó mú wọn sí, nítorí pé àwọn ní orí adé ilẹ̀ Yorùbá tóyìnbó ń pè ní natural rulers. Ṣùgbọ́n kò sẹ́ni dìbò fún Sunday Igboho, kò sẹ́ni dìbò fún Professor Banji Akintoye. Ìsọkúsọ náà ń sọ kiri, wọn ò lè kó yín kúrò nínú Nàìjíríà. Gbogbo àwọn tó fẹ́ gbòmìnira nílùú òyìnbó àti nílùú àwọn èèyàn dúdú, wọ́n máa ń dìbò fún wọn ni, wọ́n máa ń kọ́kọ́ sọ wọ́n dolórí. Fúlàní ń pa wá lénìí, wọ́n ń sakuléètì píkṣọ̀ àwọn tán ti pa, wọ́n ń sakuléètì oko tí Fúlàní ti bàjẹ́, wọ́n ń sakuléètì eléyìí káàkiri. Ìyẹn gan kọ́kọ́ ló máa sọ́ọ̀fù pọ́blẹ́mù wa. Tá a bá gba agbára military lọ́wọ́ federal government, tá a fún region, tá a gba agbára ọlọ́pàá lọ́wọ́ federal government, tá a fún region, tá a wá kó àwọn ọmọ wa bíi Sunday Igboho, bíi MC Olúọmọ, bíi Koko Zaria àtàwọn èèyàn tó kù, tá a kó wọn sí iṣẹ́ ológun, tá a wá rán wọn lọ léèwé, tá a wá fún wọn ní oríṣiríṣi ìmọ̀ àti òye nípa ogun, àwọn ni ó máa ṣọ́lẹ̀ Yorùbá. Tí wọ́n bá pa Fúlàní àbí Ìgbò, àpagbé, nǹkan tí òyìnbó ń pè ní legitimate use of monopoly of violence. Ṣé ẹ gbọ́? Monopoly of violence. Tí ìjọba bá wọṣọ ọlọ́pàá fún èèyàn,
bí Sunday Igboho yẹn tán fẹ́ pa tó bá dọ̀la tí ìjọba bá wọṣọ ọlọ́pàá fún ipe Sunday Igboho ó dọlọ́pàá léni o tó bá pààyàn àpagbé ni tó bá dọ̀la tíjọba bá wọṣọ sójà fún MC Olúọmọ ipe ìwọ MC Olúọmọ ó dọ̀gá sójà ńlẹ̀ Yorùbá léni o tó bá pààyàn àpagbé ni nǹkan tóyìnbó ń pè ní legitimate use of monopoly of violence ìjọba ló ní monopoly of violence ìjọba ló lè lo ìbọn tí ò ní sẹ́ni tí ó mú tá a bá fẹ́ jẹ́ kí Sunday Igboho MC Olúọmọ Koko Zaria àtàwọn ẹmẹ̀wà wọn kí wọ́n ṣàǹfààní fúnran Yorùbá á kọ́kọ́ sọ Tinubu di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Tinubu lá wá fún wa ní decentralized democracy ìyẹn ló máa jẹ́ kí Yorùbá control ọlọ́pàá ẹ̀ ìyẹn ló máa jẹ́ kí Yorùbá control military ẹ̀ á wá kó gbogbo àwọn èèyàn yìí sí i tá a bá sọ fún Sunday Igboho pé a fẹ́ rí Fúlàní mọ́ tó ń daran kiri ojú pópó wa pé tá a bá tún rí kan nù wọn á yọ ọ́ lóyè ni Sunday Igboho máa pa wọ́n lọ ni kò sọ́lọ́pàá tí ó mú kò síjọba tí ó mú torí ó ti láṣẹ ti Yorùbá region lọ́wọ́ nǹkan tá à ń sọ fún gbogbo àwọn tó ń pariwo nìyẹn ṣóyè yín nǹkan tá à ń sọ ẹ̀yin tẹ́ ń sòṣì ọ̀rọ̀ pé Fúlàní ò fẹ́ gbélẹ̀ ojoojúmọ́ lẹ máa ń sọ pé Fúlàní ò ní gbélẹ̀ fún Tinubu àwa la kọ́kọ́ sọ bẹ́ẹ̀ kí lẹ̀yin plan láti kanta Fúlàní ju ọ̀rọ̀ òṣì yín lọ kí lẹ ní plan ẹ kàn ń sọ náà ni ṣé ẹ ní nǹkan ogun tẹ́ fẹ́ fi kanta Fúlàní tí ò bá fẹ́ gbéjọba lẹ̀ ẹnu lẹ níbi ìtajà kàrà Fúlàní ò ní gbé fún Tinubu Fúlàní gbogbo ayé ti mọ̀ kì í ṣe secret mọ́ kí wá ní plans ti yín láti make sure pé ẹ defeat Fúlàní ju ọ̀rọ̀ burúkú tẹ́ ń sọ lẹ́nu nígboro ẹnu lọ àwọn ọ̀dẹ̀ ẹ̀yin Ìgbò lẹ ń dìbò fún Fúlàní á gbàjọba lọ́wọ́ Fúlàní so ṣe ti rí bẹ́yẹn ọmọdébìnrin tẹ́ ẹ wo fídíò ẹ̀ tán yìí àwọn olè adigunjalè béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ìlú ẹ ó wá sọ fún wọn pé Akwa Ibom lòun ti wá wọ́n wá lórí ló yọ ẹ́ o tó bá jẹ́ pé Yorùbá ni ọ́ àwọn ó pa ọ́ ni àwọn gbẹ̀mí ẹ̀ àwọn ọmọ àtọ̀húnrìnwá wọ́n wọnú ilẹ̀ Yorùbá wá wọ́n wá pa wá ẹ̀yin kàn sọ̀rọ̀ lásán a ní pé kẹ́ ẹ sọmọ yín dà rẹ káwa náà lè gbàgbára ká fi lé gbogbo àwọn àtọ̀húnrìnwá kúrò tó yẹ yín bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí màá fi fídíò English High Commission náà sílùú Nàìjíríà màá fi wọ̀nyí kẹ́yìn náà tẹ́tí sí nǹkan tó sọ kẹ́ tẹ́tí sí bí àwọn English fẹ́ máa sọ Yorùbá dẹrú wọ́n tún fẹ́ kó gbogbo àwọn ọmọ yín tó ń lọ sílé ìwé wọ́n fẹ́ kó wọn lọ sí England láti wá máa ṣerú fún ìlú wọn máa bá wọn ṣe security guard máa bá wọn fọ gọ́tà máa bá wọn ṣe doorman security máa bá wọn kògbẹ́ máa bá wọn ṣe àwọn nǹkan tí wọ́n ń pè ní manual labour tí wọ́n tún ń pè ní menial jobs àwọn iṣẹ́ tó le pẹ̀lú degree wa pẹ̀lú kàwé wa nǹkan tí wọ́n gbé jáde rèé tẹ́ bá wò tán màá sọ mínì ẹ̀ fún yín wọ́n fẹ́ fi kó gbogbo àwọn Yorùbá tó lọ́pọlọ kí wọ́n lò wọ́n bí omi òjò fọ́dún mẹ́ta wọ́n wá sọ wọ́n dìdàkudà wọ́n á máa kó yín gbogbo àwọn ọmọ yín tó ń kàwé wọ́n á máa lọ lóyìnbó táwọn ọmọ yín bá lọ lóyìnbó àwọn tó wà nílẹ̀ Yorùbá tán bá láìsàn ta ni ó tọ́jú wọn ẹ̀yin mélòó lẹ fẹ́ jà tí Fúlàní bá dé ṣé English tó fẹ́ gbé gbogbo àwọn ọmọ Yorùbá lọ sí England kan á lọ máa ṣẹrú kí ló dé tí ò ṣe kó Fúlàní lọ ìgbà tán bá tẹ ẹ bá kàwé wọn á ní pé àwọn tó mọ̀wé náà fẹ́ kó kì í ṣe literate o kì í ṣe àwọn tí ò lọ sùkúù o àwọn tó kàwé tó gboyè náà fẹ́ kó ìgbà tán bá kó yín lọ sílùú òyìnbó tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ ọdẹ tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ kíà ní òtútù tí ayé yín ò dáa tẹ́ ẹ lọ́kọ tẹ́ ẹ níyàwó tẹ́ ẹ tiẹ̀ rọ́mọ
Fúlàní á wá gba gbogbo iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n á gbaṣẹ́ sójà tó wà nílẹ̀ Yorùbá, wọ́n á gbaṣẹ́ ọlọ́pàá, wọ́n á gbaṣẹ́ custom, wọ́n á gbaṣẹ́ immigration, wọ́n á control crude oil yín, wọ́n á control waterways yín, wọ́n á control port yín, wọ́n á control land border yín, wọ́n á control everything. Ẹ̀yin ti lọ ìlú òyìnbó lọ ń ṣiṣẹ́ burúkú. Nǹkan táwọn English ṣe nìyẹn nínú meeting. Fúlàní ló bá wọn sọ pé ẹ fún àwọn ọmọ Yorùbá ní ìwé láti wá sílùú yín so ẹ lè kó wọn kúrò. Wọn ò ní lè jagun láti gba pọ́ọ̀tù wọn. Wọn ò ní lè jagun tá a bá ti pa Tinubu. Wọ́n á wà lu òyìnbó, wọ́n rò bóyá àwọn gbádùn. Ẹgbọ́n nǹkan tí English High Commissioner sọ. Hello, my name is Katrina Lang, British High Commissioner to Nigeria, and I want to share some good news with you. Since leaving the European Union, the UK government is introducing new visa routes, both for students and those looking to work in the UK. In July, we opened our new graduate route. So for those of you who are studying at a British education establishment up to graduate or postgraduate level, studying a degree or master's, you will now be able to stay in the UK for 2 years. And if you've studied a PhD, you'll be able to stay for 3 years. And you will no longer need a sponsor to apply for these visa routes. If you've completed your education and you're looking to secure a job, you can also apply for our skilled worker route. So we think these are great innovations and they're designed to attract the brightest and the best. And indeed, last year, I'm glad to say, we were able to offer 17,500 visas to Nigerian students, and that's an 83% increase. So I hope you'll believe me when I say we really, really are looking to attract the brightest and best Nigerian students to study in the UK, and then indeed to stay on and work with us, sharing their skills as we join together in our great UK-Nigerian partnership. Thank you for listening. Ṣé ti gbọ́? Ó lẹ́yìn tẹ́ bá ti ka Bachelor of Science yín, àwọn á fún yín ní visa láti wá ṣe master ní England. Tẹ́ bá ti parí master yín, àwọn á fún yín láyè láti ṣiṣẹ́ fún ọdún 2. Ó lẹ́yìn tẹ́ bá fẹ́ wá ṣe PhD ní England, àwọn á fún yín visa láti ṣe PhD. Tẹ́ bá ti parí, ẹ lè dúró ṣiṣẹ́ ní England fún ọdún 3. Kò sọ pé àwọn ọmọ gáréèjì o, kò sọ pé àwọn ọmọ secondary school ní kó wá o, kò sọ pé àwọn ọmọ tó ń tata lóṣòdì ní kó wá o, kò sọ pé àwọn ọmọ tó ń gba owó ilẹ̀ ó ní kó wá o, kò sọ pé àwọn títí ẹ ti bàjẹ́ o lòun fẹ́ kó lọ sí England o. Ó lẹ́yìn tẹ́ kàwé. Nígbà tí wọ́n bá kó gbogbo yín lọ tẹ́ kàwé, àwọn wo ló máa lo ọpọlọ wọn láti túnlẹ̀ Yorùbá ṣe? Nígbà tí gbogbo yín bá ti lọ ṣiṣẹ́ òṣì ní England, ṣèbí England lèmi wà. Iṣẹ́ wo gan lèmi ń ṣe ní England pẹ̀lú bí mo ṣe kàwé tí mo lọ́pọlọ tó? England yìí, tí ọlọ́pàá bá rí ẹ pé o jẹ́ dúdú lásán, pé o jẹ́ Yorùbá, o jẹ́ dúdú, wọ́n á stop and search ẹni, wọ́n á gùn ẹ yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n á embarrass ẹ. Wọ́n máa ń intimidate wa, wọ́n máa ń disgrace wa, wọ́n máa ń threaten wa, wọ́n á tún sọ pé àwọn á deport wa. Yet English wà lẹ̀ Yorùbá, wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n wà ń bàdàn, wọ́n kó gbẹ́lẹ̀ Yorùbá o. Àwọn kọ́ ló ń fọgọ́ta wa o, àwọn kọ́ ló ń ṣe doorman security wa o, àwọn kọ́ ló ń ṣiṣẹ́ supermarket wa o. Ìwé tí wọ́n kà ò tó ti wa o. Àwọn English tó wà lẹ̀ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ nílé epo wa, àwọn ló ń ṣiṣẹ́ ní capital and financial market wa, àwọn ló ń control crude oil wa, àwọn ló ń control waterways wa, àwọn ló ń control port wa, àwọn ló ń control iṣẹ́ tó ní láárí ilẹ̀ Yorùbá. Wọ́n wá ń dọ́gbọ́n tí ẹ̀yin lọ sí England kẹ́ lọ máa ṣiṣẹ́ ẹrú, wọ́n láwọn á fún yín visa. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní ẹ̀ ní ìdí sponsor mọ́, tó bá ti lè jẹ́ graduate wá apply, àwọn á fún ẹ. Nítorí pórí Yorùbá burú, àwọn ọmọ Yorùbá lọ tò, wọ́n láwọn ń lọ sí England. Wọn ò mọ̀ pé àwọn fẹ́ lọ ṣerú fóyìnbó ni. Bẹ́ẹ̀ ṣe ń kúrò làwọn ọmọ Fúlàní, làwọn ọmọ Ìgbò ń wọlé, wọ́n gbalé gbọ̀nà lọ́wọ́ yín. Nígbà tẹ́ bá padà dé, tí ẹ̀ ní padà. Nígbà tẹ́ bá dé ìlú òyìnbó, miserable life tẹ́ máa gbé á jẹ́ kẹ́ wà depressed.
ẹ ní wúlò lu òyìnbó, ẹ ní wúlò gan gbà tẹ́ bá padà sílé. Nǹkan tí English ń ṣe, nǹkan táwọn Fúlàní sọ pé kán ṣe ni. Fúlàní ló sọ pé kán fún yín ní program yìí kí wọ́n kó gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ ńlẹ̀ Yorùbá. Kì í ṣe wèrè náà fẹ́ kó, kì í ṣe àwọn ọmọ ọ̀tá, àwọn ọmọ ọ̀rá àṣà, àwọn ọmọ ojúrin, kì í ṣe àwọn ẹ̀yin tẹ́ ẹ kàwé tẹ́ ẹ lóye ni wọ́n fẹ́ kó. Ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó ń pè slavery nìyẹn? Nígbà tí òyìnbó kọ́kọ́ délẹ̀ Yorùbá, wọ́n fìbọn pa àwọn ancestors wa, wọ́n wá gba ilẹ̀ wa, wọ́n wá ń jẹ gàba lé wa lórí, wọ́n ń control government wa. Gbogbo ọrọ̀ ajé wa wọ́n wá kó, gbogbo owó tá a nílẹ̀ Yorùbá àti mineral resources wọ́n wá lọ fi tún England ṣe. Nígbà tí wọ́n wá ṣe yẹn tán, gbogbo àwọn tó mọ, tó lọ́pọlọ, tó ní agbára ńlẹ̀ Yorùbá wọ́n wá kó wọn lọ sí North America, wọ́n lọ fi wọ́n ṣẹrú. Nígbà tí Fúlàní gbàgbára lọ́wọ́ àwọn English, nǹkan mẹ́ta yẹn náà ní Fúlàní ṣe o. Fúlàní ti control gbogbo gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá. Fúlàní wá kó gbogbo ọrọ̀ ajé wa pátápátá, omi wa, epo wa, gbogbo ọrọ̀ ajé wa Fúlàní wá ń kó, ó lọ fi ń túlù tiẹ̀ ṣe. Nígbà tó wá sún àwa ta kàwé, àwa ń kúrò nílẹ̀ Yorùbá voluntarily. Nígbà tá a rí kan ṣe kan, gbogbo iṣẹ́ ìjọba federal government tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ti fa àwọn ọmọ Fúlàní sí àtàwọn ọmọ Yíbò. Àwa wá ń sá lọ sókè òkun, àwa ń kú sínú desert, à ń kú sínú Mediterranean Sea. Nígbà tá a dé òkè òkun tán, àwa ń ṣọmọ ọ̀dọ̀. Wọ́n wá ń sọ fún yín sìn pé ó dàbí pé Yorùbá ti ń já sí o. Ó dàbí pé àwọn ọmọ Yorùbá ti ń rí sìn pé ìlú òyìnbó kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ibẹ̀ ni Fúlàní ti dọ́gbọ́n tán ti sọ pé kí obìnrin yìí tó represent England, wọ́n ní pé kó jáde kó sọ pé àwọn á fún yín visa tẹ́ ẹ bá fẹ́ wá sí England kẹ́ ẹ wá ṣẹrú. Tó bá jẹ́ pé ọmọ wa ló wà as president Tinubu, ṣé Tinubu á gbà kí graduate nílẹ̀ Yorùbá, nígbà tán graduate tán, tó yẹ pé àwọn parent Yorùbá ló rán wọn lọ sí school, ṣé Tinubu á gbà kán máa lọ lu ọpọlọ wọn fi lọ develop England? Tinubu ò ní gbà, ṣùgbọ́n Fúlàní á gbà, because àwọn ọmọ Fúlàní ò ní lọ sílùú òyìnbó. Tẹ́yin bá ti gba visa ọdún méjì, ẹ ṣọṣẹ́ pátápátá pera ẹ lọ́dún 5, wọ́n á ti ba ayé yín jẹ́, wọ́n á dẹ̀ jù yín bí omi ìsanwó, wọ́n á dà yín nù, wọ́n á ní ẹ padà sílùú yín. Nígbà tẹ́ ẹ bá máa dé, Fúlàní á ti jọ̀gá ọlọ́pàá, Fúlàní á ti jọ̀gá ológun, Fúlàní á máa control port yín, Fúlàní á control custom yín, Fúlàní á control waterways yín, gbogbo land border yín Fúlàní á wà ńbẹ̀. Ẹ ṣẹrú nílùú òyìnbó, tẹ́ bá tún délẹ̀ bàbá ńlá bàbá yín, ẹ tún rí bí ẹrú ni. Ayé wa ń bàjẹ́ ńlẹ̀ Yorùbá, kò sí nǹkan kan nílùú òyìnbó. Àwa tá a wà nílùú òyìnbó yìí, inú wa ò dùn, ayọ̀ wa ò kún, torí pé a ní ọpọlọ, à ń fèsì oríṣiríṣi tí a lè fèsì nílùú wa. Ó níye ìgbà tí mo ti ráwọn ọmọ mi sìn, láti 2019 mi tí ìfojú kan àwọn ọmọ tí mo bí. Ìlú òyìnbó yìí náà ni mo wà. 2019 tán arrest mi fún terrorism, mi tí ìfojú kan àwọn ọmọ tí mo bí. Ìyá wọn ló pe ọlọ́pàá sí mi tó ní pé terrorism ni mò ń ṣe àti YYF, àti gbà yẹn láti wà nílé ẹjọ́. Ṣẹ́rí, tó bá jẹ́ pé ìlú tèmi lèmi ń gbé, ṣé wọ́n bí bàbá ńlá bàbá ẹnìkan dá kó ní pé kémi má ra àwọn ọmọ mi? Àlẹ́rú ni wá nílùú òyìnbó, ẹyẹ wá mọ́. Owó burúkú wà nílẹ̀ Yorùbá. Elépo, ẹni waterways, ẹni ports, ẹni so many mineral resources. Tẹ́ bá dúró díẹ̀, tá a ṣiṣẹ́ papọ̀, tá a sọ Tinubu dààrẹ Nàìjíríà, tí wọn bá fẹ́ ó jẹ́, tá a gbé ogun dé, tá a lo àdó olóró, tá a jàjàyè, tá a gbé Yorùbá kúrò nínú Nàìjíríà, á ṣèrántí àwọn tó bá kú sógun. Ṣùgbọ́n àwọn ọmọ wa, àwọn ọmọ wa, àrọ́mọdọ́mọ wa, wọn ò ní ṣerú mọ́. Torí ẹ̀ la ṣe ń bá yín sọ, ẹ̀yin tẹ́ wà between the ages of 25 and 40 years old, ẹ̀yin lẹ ó gba ilẹ̀ Yorùbá.
tá a bá ní òmìnira Yorùbá ẹ ní wá sílùú òyìnbó. Bí mo ṣe wà ẹ̀dùn ọkàn ló jẹ́ fún mi tí mi ò ráwọn ọmọ mi, ṣùgbọ́n mò ń fi ọkàn akin ṣiṣẹ́ tí mò ń ṣe lọ. Ọlọ́pàá ti arrest mi rí ní ojú oorun, èmi àtàwọn ọmọ mi wà lórí bed. Àwọn ọmọ mi, dọ́tà mi jẹ́ ọmọ ọdún 5, son mi jẹ́ ọmọ ọdún 7. Ọlọ́pàá arrest ni wọ́n dẹ̀ fi handcuff sí mi lọ́wọ́. Mo wá ń dọ̀dí ẹ̀ pé mi ìfẹ́ jẹ́ káwọn ọmọ mi rí. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tàn mí, wọ́n tàn ní káwọn ọmọ mi bá lè rí. Nítorí pé mo jẹ́ dúdú ni, àwọn ọmọ mi náà jẹ́ dúdú. Àwọn ọlọ́pàá tó wá arrest mi, English ni wọ́n, kò kàn wọ́n báyé àwọn ọmọ mi bàjẹ́. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, instead of ká ṣe the same thing fáwọn English, a máa pọ́n wọn lé, a máa ṣe wọ́n gẹ̀gẹ̀. Àwọn dẹ̀ ń ṣe wá bí ẹrú nílùú wọn. Ṣé ẹ ti rí Yorùbá commissioner tó ń sọ fáwọn ọmọ English pé tẹ́ bá ti graduate tán ní Oxford o, tẹ́ bá ti graduate tán ní Cambridge o, tẹ́ bá ti graduate tán ní St Andrews o, ẹ máa bọ̀ lẹ̀ Yorùbá kẹ́ ẹ wá ṣiṣẹ́, á fún yín visa ọdún 2 tẹ́ fi ṣe master. Ṣó possible kí Yorùbá lọ máa sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ English? Ṣáwọn English àgbà? Tẹ́ bá ti rán èèyàn lọ iléèwé tó lọ́dún 6 ní primary school, tó lọ́dún 6 ní secondary school, tó lọ́dún 4 ní university, tó bá ti jáde ó gbọ́dọ̀ lo ọpọlọ yẹn fún ìdàgbàsókè ìlú yín. Kì í ṣe pé kẹ́ wá sọ fọ́mọ yẹn pé ó yá o máa lọ Amẹ́ríkà, ó yá o máa lọ sí England kó lọ ṣiṣẹ́. Ta ni ó jẹ́ kílẹ̀ Yorùbá ó gòkè àgbà? Ẹni lọ́pọlọ ló ń ṣèlú. A ti sọ fún yín. Àwọn tó kàwé ni wọ́n máa ń jẹ́ kí ìlú dáa. Kí ló dé tá fi ń lọ ìlú òyìnbó? Nǹkan 5 péré ni. Number 1, free and qualitative healthcare. 2, free and qualitative education. 3, affordable housing. 4, job security. 5, securities of lives and properties. Nǹkan tá a fẹ́ fi wá lu òyìnbó nìyẹn. Nígbà tá à ń ṣe regional government, gbogbo nǹkan 5 yìí ló pé sílẹ̀ Yorùbá. But nígbà táwọn Igbo ti bà regional government jẹ́, táwọn Fúlàní ti gbàjọba, kò sí kan nínú 5 yìí mọ́. A ní free and qualitative healthcare. A ní free and qualitative education. Kò sí job security. Kò sí security of lives and properties. Kò sí affordable housing. Ẹ̀yin ò mọ iye tó ń ta lé ni. Wọ́n ní ẹ mú 30 million, wọ́n bó lèèyàn ti fẹ́ rí. Wọ́n ní ẹ mú 20 million, wá ṣé èèyàn ń jalè ní salary 18,000 àbí 30,000 per month. Lèèyàn ṣe fẹ́ rí lé 12 million. Báwo lèèyàn ṣe fẹ́ rí lé 5 million? Ṣé rí pé nǹkan bẹ? Kì í ṣe pé kẹ́ kúrò nílẹ̀ Yorùbá ní solution. Tẹ́ bá ìgbà tí èmi fẹ́ kúrò Nàìjíríà, ọ̀gá mi pè mí. Adémọwọ́ ni, ó ti di director ní Standard Chartered Bank lénìí. Ẹ lọ Google orúkọ ẹ̀ rí, ọ̀gá tèmi nìyẹn. Ó lóun ní àbúrò ní London. Ó ní kò súnmọ́ fún. Ó sọ fún mi pé àbúrò òun, ó ní pé nígbà tóun àtìyàwó ẹ̀ dé sí London, ó ní wọn ò lo ọdún 3 tí wọ́n ti pínyà. Ó ní kò sí nǹkan kan. Ó Ládéyínká ó mọ̀wé orí ẹ̀ pé dúró, wàhálà ló yọ. Mi ò gbọ́. Ọdún kejì tí mo dé London lọ́lọ́pàá gbé mi rí láyé mi. Ìgbà yẹn kì í ṣe pé ọlọ́pàá ti gbé mi, wọ́n fọlọ́pàá halẹ̀ mọ́ mi ni. Fámìlì ìyàwó mi ń gbà yẹn, wọ́n sọ pé wọ́n á deport mi nítorí pé mi ò jẹ́ ó wọlé. Wọ́n á lé mi náà, mo di rádaràdá báyìí. Relationship wa exactly ọdún 5 la fi divorce. Ọdún 5 gbà tá dé lu òyìnbó lóníkálukú lọ. Wàhálà ló wà ń lu òyìnbó. Kò pé yín, ẹ ní níyàwó, ẹ ní lọ́kọ, ẹ máa ṣiṣẹ́ bí ẹrú ni. Ìgbà míì wọn ò ní fún yín ìwé ìgbélú. Ọdún 8 lèmi ò fi ní ìwé ìgbélú. Àwọn kan wà for 15 years wọn ò ní. Kò pé. Àwọn ọlọ́pàá wọn á tún ṣe yín bó ṣe wù yín. Wọ́n lè máa pọ́nnu fún yín. High commissioner àwọn jókòó, ó ń pọ́nnu fún yín. Ẹ wo bí mo ṣe rí, gbogbo èèyàn ló mọ̀ mí, gbogbo àgbáyé. Mi ì jalè rí, mi ì gbé drug rí,
wọn ò ní mo lùyàn rí. Ní bá a ṣe pọ̀ tó ní England yìí, obìnrin kan péré ló report mi fọ́lọ́pàá ní gbogbo ìgbésí ayé, obìnrin tó bímọ fún mi dẹ̀ ni. Yet ọlọ́pàá máa wá arrest mi lójoojúmọ́ lóòrèkóòrè tó bá lọ rojọ́ fún wọn, nítorí pé kì í ṣèlú mi ni. Ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín wípé ìlú òyìnbó dá, ìlú burúkú ni, kò sí peace of mind níbẹ̀. Ọlọ́pàá wọn á ṣe yín bó ṣe wù yín, wọ́n wà very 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 wicked. Òótọ́ ọbẹ̀ nìyẹn, torí bọ́ọ̀lù lásán tán gbá táwọn dúdú mẹ́ta tí wọ́n lù sí penalty léraléra, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa pa àwọn dúdú ni. Wọ́n bẹ̀rẹ̀ sí wú àwọn dúdú lórí Twitter. Ìlú yẹn lẹ wá ń sọ pé ẹ fẹ́ wá, ìlú tẹ́ lè bímọ tí wọ́n sọ pé kẹ́ ẹ má rọ ọmọ yín. 2019 mo ti ráwọn ọmọ mi gbẹ̀yìn. Before then mo máa rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóòrèkóòrè ni. Ọmọ tí mo bí tí ṣe pé wọ́n sọ pé àwọn ò fẹ́ rí mi. Ṣèlú ni, kì í ṣèlú. Ẹ ń tanra yín ni, wọ́n á ba ilé yín jẹ́. Nǹkan tá a gbúdọ̀ ṣe ni pé a fìjà ṣe ni. Tí wọn ò bá ti gbà kí Yorùbá jà rẹ̀, a gbé àdó olóró jáde ni. Ẹni tó bá máa kú á kú, àwa tó bá máa kù la máa ṣèlú. Kò síbi tí wọn ti kì í jà. Ẹ má jẹ́ kán máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Tẹ́ bá wá kọ̀ gáǹgídá pé ẹ fẹ́ lọ ìlú èbó lọ kàwé, ẹ gba Amẹ́ríkà lọ àbí kẹ́ ẹ lọ Canada. Àwọn méjèèjì yẹn ti jìnnà jù, right? Kẹ́ ẹ kàwé kẹ́ ẹ padà wálé ni. Tẹ́ ẹ bá fẹ́ lọ ọbẹ̀ yẹn, ẹ lọ sí Scandinavia countries. Ẹ yé wá sí England mọ́. England ni ìṣòro ayé Yorùbá outside Nigeria. Wọ́n ń dìídì bá Fúlàní ṣe káyé wa máa bàjẹ́ ni. Ìlú tí ò dáa ni. Ibẹ̀ lèmi ń gbé. Gbogbo apá mi ni mò ń sà kílẹ̀ Yorùbá fi dáa, kí n lè padà wálé. Mi ì lè wálé ń sìn. Tí mo bá wálé, mo ní ọpọlọ láti ṣiṣẹ́, ṣùgbọ́n politics ni mò ń ṣe ń sìn. Tí Tinubu bá dà rẹ̀, àwa ò wálé, kò sẹ́ni tí ó mú wa. A lo ọpọlọ wa fún ìran Yorùbá. Nígbà tá a bá dàgbà tá a dògbó, inú wa dùn tá a bá rí development tá a fi lọ́mọ lọ́wọ́. Ẹ má wá sí England o. Ẹ má wá sí England. Mo ti ṣe mistake nígbésí ayé mi. Kì í ṣe pé mò ń regret. Nǹkan tí àgbàlagbà máa ń ṣe ni pé àwọn mistake tágbàlagbà ti ṣe kì í fẹ́ jẹ́ kí ọmọ tó ń bọ̀ lẹ́yìn ṣe. Mo ṣe mistake nígbà ìgbéyàwó. Èèyàn máa ń fẹ́ ṣàwáwù ẹ̀ ni. Èèyàn máa ń fẹ́ ṣàwáwù ẹ̀. Ẹni tí wọ́n jọ wà ní kàtígórì kan náà, ẹni tí wọ́n jọ rí ayé bákan náà lèèyàn ń fẹ́. Kò dáa kí èèyàn máa fẹ́ èèyàn tí jẹ́ pé ìwọ ń gba bí òun gbọ̀n. Ẹ jọ ní the same world view. Gbogbo ìṣe yín, ìwà yín yàtọ̀ síra. Ẹ jọ ní the same background. Tẹ́ bá fẹ́ra kì í last. Ẹ ṣe yẹn lé ní. Ìkejì mistake ayé tèmi ni pé wọ́n ní má wá sílùú òyìnbó, kò sí nǹkan kan bẹ̀. Wọ́n ní mo lọ́pọlọ tí n bá dúró sínú ilẹ̀ Yorùbá màá make ẹ̀. Mo dẹ̀ ti already make it, but mi ì gbọ́. Mo rò bóyá nǹkan kan wà ń lu òyìnbó ni, kò sí nádà. Kẹ́ ẹ máa sùn nínú ilé, kọ́lọ́pàá máa gbé yín, kẹ́ ẹ máa wa mọ́tò lọ, kọ́lọ́pàá dá yín dúró nítorí pé ẹ jẹ́ Yorùbá àti dúdú. Ó máa ń dààyàn lọ́pọlọ rú. Ẹ má jẹ́ káwọn èèyàn máa purọ́ fún yín. High Commission àwọn English tó jókòó tó ń sọ̀sọ̀kúsọ pé àwọn á fún yín visa, àwọn fẹ́ kẹ́ ẹ kàwé, kẹ́ ẹ wá ṣe master ìlú ẹ̀. A ní àwọn private universities nílẹ̀ Yorùbá tó dáa. Ẹ lè lọ síbẹ̀. A ní pé kẹ́ ẹ má wá ṣe ọlùdé o, torí ọlùdé ara education ni. Ẹ lè wá kẹ́ ẹ ṣe ọlùdé kẹ́ ẹ padà. Ṣùgbọ́n gbogbo wa ò lè máa sá lọ mọ́. Kò sẹ́ni tó máa ṣe ilẹ̀ Yorùbá tá a fi dá. Àwa tá a mọ̀wé, tá a kàwé la lè túnlẹ̀ Yorùbá ṣe. Tí gbogbo wa bá ń sá kúrò nínú ìlú, ìyà jẹ̀ran wa. Ẹ má gba nǹkan tí British High Commissioner ẹ sọ fún yín. Wọ́n máa ń fìyà jẹ Yorùbá àti dúdú ní England ni. Wọn ò nífẹ̀ẹ́ dúdú. Ẹ wo àwọn ọmọ Yorùbá ní England.
àwọn ni wọ́n ń kú pípípí torí wọ́n ń gúnra wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà ní England wọn ò ní bàbá, ìyá wọn máa ń pọlọ́pàá sí bàbá wọn ni. Àwọn ọlọ́pàá òṣì tó wà ní England wọn ò jẹ́ káwọn bàbá tó jẹ́ dúdú wọn kì í jẹ́ kán rọ́mọ wọn, wọ́n ti ṣe fún mi. Mo ń sọ̀rọ̀ from experience ni. Olóṣì làwọn ọlọ́pàá England, wọ́n máa ń bayé dúdú jẹ́ ni, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin náà ó jẹ́ kẹ́ ẹ máa arrest àwọn dúdú, àwọn àmúláwọn dúdú, àwọn ọmọ English tó wà ní Èkó àti Ìbàdàn, ó jẹ́ kẹ́yin náà máa tì wọ́n mọ́lé, kẹ́ ẹ máa lù wọ́n. Bọ́n ṣe ń lù wá ń lù wọn nìyẹn. Ọlọ́pàá ti gbá mi létí rí, fọ́ mi lẹ́nu, kán ẹsẹ̀ mi nítorí pé mo dúró sórí òótọ́ mi ni o. Ẹ má wá sí England àbí kẹ́ sọ pé ẹ fẹ́ sá kúrò nílẹ̀ Yorùbá. Ẹ fi ọpọlọ gbé. Tá a bá fi lè ṣe tí Tinubu jààrẹ ilẹ̀ Nàìjíríà, á fún wa regional government. Ṣe rí omi wa tó wà lÉkòó, sóòndó, sóògùn, sí Ìṣẹ̀kírì, a lè ní pọ́ọ̀tù bíi 7 ń bẹ̀. Tá a bá ní pọ́ọ̀tù 7 tó tóbi tá a kọ́, bá ìyàwó fi kọ́ ni o, bá pe gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun pé kán wá ra shares ni o, kán lè gbé owó wọn wá ká fi kọ́. A rí iṣẹ́ tó tó 2 million direct job níṣẹ́ ìjọba, a dẹ̀ ní indirect job bí another 2 million, 4 million nìyẹn. Tí jẹ́ pé ẹ̀yin Yorùbá ọmọ wa lẹ́ẹ̀ máa ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́ bá ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ bá jáde secondary school, ẹ dẹ̀ ṣiṣẹ́ títí tẹ́ fi pé 65 years old tẹ́ fi retire. Kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó. Depression á pa yín lọ sí mental home nílùú yìí. Àwọn obìnrin Yorùbá kún bẹ̀, ọkọ ti fi wọ́n lẹ̀, wọ́n ti ya wèrè. Àìmọye good relationship tán bá ti débí, ọkọ ń ṣe security, ìyàwó dẹ̀ jẹ́ graduate, kò láìpẹ́ ọkùnrin tó ń ṣe security. Ibẹ̀ nífẹ̀ẹ́ yẹn ti máa kú díẹ̀ kán tó ṣọdún 5 pẹ̀rẹ̀, àwọn méjèèjì ti separate. Àwọn ọmọ ò rí bàbá déédéé, àwọn ọmọ á máa róríṣiríṣi ọkùnrin tó wá ń báyà wọn sùn. Párá àwọn ọmọ ti ṣe gang, wọ́n ti join gang, wọ́n á bẹ̀rẹ̀ sí gúnbẹ, kẹ́ tó rí wọ́n ti gán ọmọ yẹn pa. Irú láìfù tí Yorùbá ń gbé nìyẹn. English tún ṣe nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ tí ń já yín sí lénìí. Ṣe rá àwọn ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó, particularly ní England, wọn kì í ní bàbá. It is a deliberate state policy o. So tí ọmọ ò bá ní bàbá láyé ẹ̀, yóò ya wèrè ni, kò ní lè wà focus. Very few of them ni ó máa ń ṣe ọmọ gidi. Àwọn English á wá lo àwọn ọmọ Yorùbá yẹn in future láti fi wá jagunlẹ̀ Yorùbá. Àwọn ọmọ tí ò ní bàbá, tí wọ́n ti bà ọpọlọ wọn jẹ́, àwọn náà á kó wá sáàrin yín, kó wá máa pa yín. Torí ẹ̀ ni wọn ṣe ń jẹ́ káwọn ọmọ dúdú ní bàbá lu wọn. Ẹ má wá sí England, ìlú tí ò dáa ni. Tá a ṣe ń sọ, àwọn kan á máa ní pé ò ń dán, ojú ẹ̀ ń dán, ara ẹ̀ dá. Táwa bá mọ nǹkan tá a mọ̀ lénìí, àní wà ń lu òyìnbó. Àní ìlú tí ò dáa ni. Má dọ̀run mòótọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe masters, ẹ ní láti wá sí England. Tẹ́ bá jẹ́ pé kọ̀ǹgídá ẹ fẹ́ wá ṣe masters ní àwọn private universities kan wà nílẹ̀ Yorùbá, wọ́n ní high standard, lọ ṣe masters ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká embrace the growing Yoruba nationalism. Gbogbo ètí high commissioner yẹn sọ, tẹ́ wo fídíò ẹ̀ sí, irọ́ ni. Wọ́n á sọ yín dẹrú ní England ni. Wọn ò láìkí Yorùbá, wọn ò láìkí dúdú, wọ́n máa ń discriminate against us. Wọ́n dẹ̀ máa ń ṣe wá ní ṣùtá, wọ́n máa ń bayé àwọn ọmọ wa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ò ní bàbá nínú ayé wọn. Wọ́n ṣe fáwọn ọmọ tèmi náà bí. A gbọ́dọ̀ gbà kán máa kàn ṣe fún wa lọ bẹ́ẹ̀ kán máa bayé àwọn ọmọ wa jẹ́. Abímọ sílùú òyìnbó, wọn lọ́pọlọ, wọ́n máa ṣe bí ajá, wọ́n máa gúnra wọn lọ́bẹ, wọ́n máa yìnbọn mọ́ra wọn. Wọn ò ní pòyìnbó, dúdú ló máa ń para wọn o. Wọ́n ti da drug sí wọn lórí, ti gún wọn ní injection tí ò jẹ́ wọ́n gún wọn. Ẹ ní láti wá sílùú òyìnbó. Ẹ sọ fún high commissioner yẹn kó múlùú ẹ̀ dání.
wọ́n fẹ́ lé gbogbo ẹ̀yin tẹ́ kàwé lẹ̀ Yorùbá, wọ́n fẹ́ lé yín sókè òkun kẹ́ yàyàkuyà, ẹ̀ ní lọ́kọ, ẹ̀ ní níyàwó, depression bá yín, gbogbo ilé ayé àbàjẹ́ mọ́ yín, gbogbo ẹ̀ sún yín, ẹ máa rìn lọ lójú títì, ẹ máa dá sọ̀rọ̀. ṣóyè yín, tí nǹkan bá ń ṣe èèyàn máa ń sọ síta ni, nǹkan tí society máa fi ń heal nìyẹn. Àìmọye àwọn Yorùbá tó wà ń lu òyìnbó, tí wọ́n bá sọ nǹkan tójú wọn ti rí nílùú òyìnbó, ẹ̀ ní wá sílùú yìí. Ilẹ̀ Yorùbá lẹ ti lè great. Ilẹ̀ Yorùbá, Tinubu ló dẹ̀ máa wá tó máa wá change ilẹ̀ Yorùbá for better. Ẹ má wá wọ́n ṣe ń sọ fún yín pé ẹni tó bá ti fẹ́ ṣe masters àwọn á fún lọ́dún méjì, tó bá ti gba parí master àwọn á tún sọ pé kó ṣiṣẹ́ fọ́dún méjì. Wọ́n á lò yín bí ẹrú ni, wọ́n á lò yín bí ẹrú, bí omi òjò. Wọ́n sọ náà the same thing náà ni, kì í ṣe England ni, a kàn fi England ṣe example ni. Èmi náà ní ẹbí ní Amẹ́ríkà, àbúrò mi nígbà tó kúrò Amẹ́ríkà ló ń gbé lọ́jọ́ tó ti pẹ́, ó kúrò ó wálé, wọ́n sọ́dọ̀ ọ̀gá ni o, ọkọ ẹ̀ lọ, ìyẹn lọ ń wa kábúkábú ni, ó tún fi tipátipá gbóhùn dání, ó ránṣọ ń sìn ni o. Ó ti parí master bí more than 15 years ago, tó ti dọ̀gá rẹpẹtẹ nílẹ̀ Yorùbá. Ó dá Amẹ́ríkà, tailor ló ń ṣe, kì í ṣe tailor ló lọ con school. Bó ṣe rí ní Canada náà nìyẹn, gbogbo yín kan sá lọ, ẹ̀ ń sá lọ. Tá a bá jókòó sílẹ̀ Yorùbá, tá a bá control epo wa, àwa Yorùbá, tá a gbà lọ́wọ́ Fúlàní àti Ìgbò, kò sí ẹnikẹ́ni nínú wa tá fẹ́ lọ lóyìnbó. Tá a bá gba port wa lọ́wọ́ àwọn Haúsá Fúlàní, tá a gba airport wa padà lọ́wọ́ wọn, tá a control waterways wa lọ́wọ́ wọn, gbogbo taxes táwọn èèyàn san lẹ̀ Yorùbá tá a gbà padà, tó jẹ́ pàwọ́ là ń ná owó yẹn, ilẹ̀ Yorùbá á develop ju England lọ. Ẹ má wá kẹ́ máa sọ pé ẹ fẹ́ kúrò, ẹ jẹ̀yà ni. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń gbé lu òyìnbó. A kì í ní relationship, that is the number one factors. A níyàwó, à ń lọ́kọ. Kì í ṣe pé wọ́n ṣàṣìwà, ìlú tí ò dá ní. Nígbà tó fẹ́ èèyàn ní pẹ̀pẹ̀rẹ̀ ayé ẹ̀ tó rò bóyá máa ní future, tó dé lu òyìnbó tó jẹ́ pé kíá ló ń ṣe, ó ń kògbẹ́, ìfẹ́ ẹ̀yẹn á kú ni. Àbí tó kàn fọ́kùnrin kan tó jẹ́ pé security ló lọ dúró sínú òtútù, tí gbogbo owó ẹ̀ àti gan lọ́pọ̀ ẹ̀ àti gan kó tó dé, á máa look haggard. Ó ní nífẹ̀ẹ́ mọ́ ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ ní rówó ná, ẹ dúró tẹ̀ ní níwèé. Àwọn tó níwèé gan iṣẹ́ òṣì náà ń ṣe. Bó ṣe wà l'Amẹ́ríkà nìyẹn, bó ṣe wà ní Canada, bó ṣe wà l'Australia. Ẹ yé sá lọ mọ́. Àwa gan tá a wà ń ta, à ń gbàdúrà lọ́sàn-án lóru, bílẹ̀ Yorùbá ṣe dá tá a lè padà. Ṣé mi pẹ̀lú gbogbo ọpọlọ tí mo rí, tí n bá dé ilẹ̀ Yorùbá, ṣé English á fararọ pẹ̀lú ẹ̀mẹ́jọ tí wọ́n ti arrest mi, tá a máa kó gìbò mi bí ìwèrè? Ṣé èmi á wá rí English máa rẹ́rìn sí máa, ṣé mi ní fọ́ngi lórí, mi ní nàjà sí gọ́tà, kí n fi wọ́n pé bẹ́ẹ̀ ṣe nílùú yín nìyẹn, tí mi ò lè rí àwọn ọmọ mi. So tí n bá délẹ̀ Yorùbá, mi ò ní ṣerú ẹ̀ padà fún English. Wọ́n mọ̀ pé Yorùbá ti wake up. Tẹ́ bá kàn lọ ń tò sẹ́ńbàsì, tẹ́ fẹ́ gba visa, ẹ lọ ìlú èbó, ẹ jẹ̀yà ni. Béèrè lọ́wọ́ àwọn tó wà ńbẹ̀ tó bá fẹ́ sòótọ́ fún yín. Mo ti rẹ́ni tó ní 2 masters degree, irun ló ń dì. A dẹ̀ ti sọ nǹkan kan fún yín, take it very important. Mo ní à manipulate exchange rate ni. Ìrọ̀lẹ́ pé àbí ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kí Tinubu jà rẹ̀. Ẹ jíjọ́ kan, ẹ kàn rí pé £1 ó ti di 10 naira ni. À manipulate ẹ̀ ni. Kò sí ìlú tí wọ́n ti kí ń ṣe. Tá a bá manipulate exchange rate, gbogbo àwọn ọmọ wa tó lọ́pọlọ á sá kúrò lù. Àwọn tí ò lọ́pọlọ lákùrù ìlú ò ní gòkè àgbà. Mo ti já sí yín, tẹ́ ẹ bá fẹ́ kílẹ̀ Yorùbá dá, ẹ̀yin ẹ lọ mú àwọn ọmọ Yorùbá tó lọ school ní Harvard, tó lọ school ní Cambridge, tó lọ school ní Oxford, tó lọ school ní Yale, tó lọ school St Andrews, tó lọ school ní FE, tó lọ school ní UI,
tó lọ school ní LASU gbogbo àwọn other schools wa yẹn ẹ̀yin ẹ lọ fi wọ́n ṣe councillor kẹ́ lọ fi wọ́n ṣe chairman local government èyí tó lọ́pọlọ nínú wọn ni o ẹ wá fúnra yín lọ́dún 5 ẹ rí standard. You cannot give what you don't have. Nígbà tẹ́ ń fi tọ́ọ̀gì ṣe chairman local government àwọn tó lọ mọ tí tó ń yọkùn gbangba tó ń kóbìnrin kiri ẹ dẹ̀ fẹ́ yẹ kí wọ́n ṣọ̀nà ẹ fẹ́ yẹ kí wọ́n provide school sí local government yín ẹ fẹ́ yẹ kí wọ́n provide accommodation wọn ò ní ọpọlọ pé mo mà ti di chairman kan máa kóbìnrin kiri kan máa mutí kiri mu gbó kiri mu oríṣiríṣi kiri ìyẹn ló máa wà lórí wọn ẹ̀yin ẹ lọ mọ àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ torí wọn pé ẹ sọ wọn di local government chairman ẹ sọ wọn di ward councillor ẹ wà rí difference. Gbogbo kìíní la fi encourage àwọn ọmọ wa kéékèèké kan yé máa sá lọ sílùú òyìnbó mọ́ kò sí nǹkan kan lú òyìnbó tó bá jẹ́ pé mi gbọ́rọ̀ sọ́gà tèmi lẹ́nu ni èmi ò ní wà ń bí lẹ́ni tí mo wà ṣùgbọ́n nǹkan tí tèmi fi dá bíntín ni pé gbogbo knowledge tí mo ní mo ń lò fúnran Yorùbá láti liberate yín ṣùgbọ́n inú mi ò dùn mo fẹ́ wálé tí n bá wà nílẹ̀ Yorùbá màá tọ́jú àwọn ọmọ mi wèrè àwọn ọlọ́pàá ò ní máa làbọn mọ́ mi lagi mọ́ mi ṣojú àwọn ọmọ mi láì ṣolè. Ó yé yín ṣùgbọ́n nítorí pé àwọn Fúlàní wà ńbẹ̀ wọ́n á kóná mọ́ wa tí ìyà jẹ àwọn ọmọ Yorùbá the only alternative ní kán sá lọ sílùú òyìnbó. Nǹkan tí mo fi ṣe lecture kan tí mo pè ní artificial poverty nìyẹn ní Fúlàní ń deliberately create artificial poverty sílẹ̀ Yorùbá torí ẹ̀ lẹ ṣe máa ráwọn Yorùbá women tán ti ní ọkọ ńlé táwọn Fúlàní á lọ máa bá wọn sùn torí pé ọmọ wọn fẹ́ sanwó school ọmọ wọn fẹ́ sanwó hospitals ọmọ wọn fẹ́ jẹun àwọn Fúlàní á wá máa fi wá rẹ́rìn àwọn Igbo armed robbers Igbo kidnappers Igbo criminals nítorí ebi tó ń pa àwọn Yorùbá women wọ́n á bẹ̀rẹ̀ sí bá wọn sùn wọ́n create artificial poverty láti destroy ilẹ̀ Yorùbá tẹ bá fẹ́ destroy ìran kan àwọn obìnrin ìbẹ̀lẹ̀ máa target tẹ bá ti da ọpọlọ àwọn obìnrin rú ìlú yẹn á collapse ní apolúkúmuṣu. Nǹkan ṣe fún wa nìyẹn so ẹ má gbọ́ nǹkan tí English High Commissioner sọ pé kẹ́ ẹ máa bọ̀ lu òun àwa tá a wà lu wọn ẹ béèrè pé báwo náà ṣe ń ṣe wá. Imagine tí mo ń sùn lé lóru ọ̀gànjọ́ lọ́lọ́pàá dé tó sọ pé mo ń ṣe terrorism wọ́n dẹ̀ mọ̀ mí bí mo ṣe popular tó ṣé mo ń ṣe terrorism àwọn English gangan ni terrorist torí tẹ bá mọ definition terrorist ni pé terrorist máa ń lọ sílùú onílùú á fẹ́ lọ gbàlú yẹn lọ́wọ́ ẹni tó nílùú àwọn English ṣe fún Yorùbá ní 1851 wọ́n gbàlú wa lọ́wọ́ wa wọ́n dẹ̀ rule for 100 years 1951 náà lọ àwọn ISIS tẹ máa rí yẹn wọ́n á kúrò nílùú bàbá ńlá bàbá wọn wọ́n ń gba Syria lọ wọ́n lọ ń gbalẹ̀ onílẹ̀ lọ́wọ́ wọn torí ẹ̀ náà ṣe ń pè wọ́n ní terrorist English terrorist ni wọ́n èmi ò ń ṣe terrorist torí mi ìfẹ́ gbàlú onílùú torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé àwọn tó ń sọ pé àwọn fẹ́ freedom wọn Nàìjíríà wọn kì í ṣe terrorist armed insurgency náà ń pè wọ́n kò sẹ́ni tó ń ṣe terrorism ní Nàìjíríà kò sẹ́ni kankan tó fẹ́ gbalẹ̀ Nàìjíríà lọ́wọ́ àwa tá a wà ń bẹ̀ àfàwọn Fúlàní tó yẹ yín ẹ má gọ̀gọ̀kúgọ̀ ẹ rí high commission àwọn English ó ń jókòó ń ṣe fídíò ó lóun fẹ́ máa fún yín ní visa tẹ́ máa rí gbà lọ́fẹ̀ẹ́ lófò ẹ wàá kàwé lu wọn kò sọ pé òun fẹ́ kó àwọn MC Olúọmọ lọ kò sọ pé òun fẹ́ kó àwọn Koko Zaria lọ kò sọ pé òun fẹ́ kó àwọn Sunday Igboho lọ kò sọ pé òun fẹ́ kó àwọn ọmọ Ọ̀ráìsà àwọn ọmọ tó ń gbowó onílẹ̀ lọ kò sọ pé òun fẹ́ kó àwọn ọmọ ìyá láta àwọn ìyá lágbo kò sọ pé òun fẹ́ kó wọn lọ kò sọ pé òun fẹ́ kó gbogbo àwọn yẹn lọ àwọn tó ń ṣe pickpocket ní gbogbo ilẹ̀ Yorùbá kò sọ pé òun fẹ́ kó wọn lọ àwọn ọmọ tó ń ṣe kóòtù yẹn tí ò lọ sí school wọn láwọn fẹ́ kó wọn lọ wá sí ìlú òyìnbó wọn láwọn tó kàwé jù nínú yín àwọn fẹ́ kó yín lọ nígbà tí wọ́n bá kó yín lọ ṣáwọn ọmọ ní Ọ̀ráìsà àwọn ọmọ tó ń gbolówó lẹ̀ àwọn ọmọ tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀ àwọn ọmọ tó ń ṣe owó bàbá ṣáwọn yẹn ní ó kù ni kí làwọn yẹn fẹ́ gbélé Yorùbá ṣe wọ́n bàjẹ́ dín
a gbọ́dọ̀ gbà tó bá yẹ pé Tinubu jàre ni wọ́n á ti torí fídíò yẹn wọ́n á fi sọ pé kí high commission yẹn wọ́n á ní kó padà sílùú ẹ̀. Fúlàní ò ní sọ tó bá jẹ́ pé àwọn Yorùbá tó wà nílẹ̀ Yorùbá tẹ́ bá fẹ́ ṣe fídíò yẹn ẹ play ẹ̀ fún gbogbo ayé kẹ́ ẹ sọ fún English high commission yẹn kó kúrò nílẹ̀ Yorùbá kó kúrò kó padà sílùú ẹ̀ ipe ó ń ṣe brain drain ẹ accuse ẹ bẹ́ẹ̀ ipe ó ń ṣe brain drain ẹ reaction tó bá jẹ́ pé China ló ti ṣe fídíò yẹn ìjọba China lé wọn ní kó padà lọ sílùú ẹ̀. Fúlàní ò ní lè torí pé wọ́n jọ plan ẹ̀ ní wọ́n ní kó sọ fẹ́yìn Yorùbá pé kẹ́ ẹ máa bọ̀ wá ṣẹrú ní England à ń ṣẹrú ń bì ní wọ́n á máa threaten wa pé àwọn á deport wa àwọn ò ní fún wa ń ṣẹ́ àwọn ò ní jẹ́ arí múná àwọn ò ní jẹ́ arí lò wọ́n á ṣe tó wù wọ́n wá kàn máa arrest wa bí olè àwa náà jẹ́ ká máa arrest English nílẹ̀ Yorùbá ká gbé wọn tì mọ́lé ìgbà yẹn náà respect yín ṣùgbọ́n nǹkan kan wà o tí Tinubu bá dé ẹ ní gba visa wá sí Canada, Australia, England visa free ni torí education is part of traveling ṣòye yín ẹ máa travel ẹ máa rí bí wọ́n ṣe ń ṣèlú ẹ̀yin náà padà wálé ẹ wà replicate ẹ̀ bọ̀dá encourage yín kẹ́ lọ wà lóyìnbó kẹ́ sọ pé ẹ fẹ́ lọ kàwé ìwé tá à ń kálẹ̀ Yorùbá ó ti ní àwọn standard kan particularly private university so ẹ gbọ́dọ̀ go o now ẹ jẹ́ kí n play yeah you are right it's obvious the English police they support knife crime that is what they do. What they have always been doing is that they deliberately remove the biological fathers of black children. They remove them from the life of these black kids. The children are only raised by their mothers, and they have seen their mother having numerous sexual partners. So the children get depressed about all of these things that they've been exposed to. So when they get to school, they join gang. By joining gang, they use them as mold for drug trafficking, for gang, to keep guns, to keep knives. From there, they start killing themselves. The police in England are the people responsible for the proliferation of knife crimes in black community. They are destroying black children. They've done it to me. My children are suffering that consequences. They deliberately remove black fathers from the lives of their children. This is not the country that you should come and live. It is not a good country. England is not good for you if you are Yoruba and black. Believe you me, it's not a place for you. You are better off to stay in Yorubaland, and together we make it great. The police in England are institutionally racist. Recently, they described them as institutionally corrupt. During the Morgan's trial, during the Stephen Lawrence Morgan trial, they described the police in England as institutionally racist. They will fuck you up if you're a black person. So it is better for us, Yoruba, to stay in Yorubaland. We are coming home. We are coming for good. And we don't want to come now. We want to make Tinubu president and we move back home. You understand? Look, there's so many Yoruba children in England, they have been killed because they joined gang. Children don't just join gang. Teenagers don't just join gang. Remove their fathers from their life. That's what they are trying to do to my children. Remove their fathers from their life. You will see the children will end up into prostitution. These black kids, they will end up into gang. It's a terrible system. If we don't speak out against it, the children will be destroyed. I do not advocate for black people. I'm wholly advocating for Yoruba interests. We can no longer allow our teenagers to leave Yorubaland in the name of greener pasture to come and live abroad, where their life is going to be destroyed. Don't do it. Don't come abroad. Okay, now there's this last video.
tí máa fi wọ̀nyí. You know, we've been saying to you pé àwọn Igbo tó máa ń sọ Southern Unity irọ́ ló bá dé. Mo sọ pé gbogbo àwọn Yorùbá governors yẹn tó ń bá wọn ṣe meeting irọ́ ló máa end up sí. Igbo máa queue sẹ́yìn Fúlàní. Igbo á máa queue sẹ́yìn Fúlàní forever. Igbo á máa bá Fúlàní ṣe nítorí pé àwọn méjèèjì nǹkan kan náà ni wọ́n. A ti rí evidence sìn. Gbogbo nǹkan tá à ń sọ pé Igbo believe nínú Southern Unity. Wọ́n máa ń sọ láti fi gbé Yorùbá mọ́ra ni. Àwọn Southern governor tó sọ pé they are speaking with one voice. Igbo ti sọ̀rọ̀, Ohanaeze Ndigbo leader. Ó ní pé kò sí nǹkan tó ń jẹ́ one voice. Pé Igbo dá dúró ni. Igbo bẹ́ anybody ṣe ní South. Ó ti sọ Fúlàní ni wọ́n á queue sẹ́yìn. Mo ti sọ pé tẹ́ ẹ̀ bá bà ọjà Igbo jẹ́ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá ọjà wọn jẹ́, tẹ́ ẹ rò bóyá wọ́n á dìbò fún Yorùbá, ẹ̀ ń sọ̀sọkúsọ ni. Ó dìgbà tẹ́ ẹ bá sọ pé kí Igbo lọ, ó dìgbà tẹ́ ẹ bá sọ tẹ́ ẹ bá ọjà wọn jẹ́, ìgbà náà ni wọ́n máa tò sẹ́yìn Yorùbá tá a dìbò fún yín. Ẹ gbọ́ nǹkan tí ọ̀gá wọn sọ, Ohanaeze Ndigbo. Ẹ gbọ́ nǹkan tó sọ. One voice. That is not political now. One voice is dictatorial. One voice is unacceptable in a plural society, especially irrepressible pluralistic society like Nigeria. Certainly irrepressible individualists like Igbos. Now, my friend, what are Igbos bringing? In fact, they are bringing visible and conspicuous achievement, capacity to turn difficulties, to turn these national difficulties into dividends for Nigeria, obstacles into opportunities. Let me tell you the truth. Nations are saved by two kinds of events, either through leadership or through structure, none of which has worked in Nigeria. The Igbo man can change it. He's not a greedy man. He is also not a lazy man. Forget every perception you may have about the Igbos. The Igbos know how to share things and let others begin to take. And he's willing to take the last. Just as we are taking the last of all the zones in Nigeria for presidency. You will see a difference, my friend. The difference will be clear. The difference will be that the country will be stable because you are getting a government that will embrace justice, equity, and fairness. Charity to all and malice towards none. We are the federating people in Nigeria. Yes. If Nigerians live in the moon, the Igbo man is there. He is there. The truth of the matter is that you just don't want to use their talent. But it is your own loss. Look at it. I went to South Korea in the 80s. South Korea was developed within 10 years. One of the advisors, economic advisor that the World Bank sent there was Carlo de Cacao. Go and ask. So, what are we talking about there? Speaking with one voice. My friend, we will not speak with one voice. We are not mumu. Igbos will speak with different voices, reasonable different voices, then articulated by a leadership that has a sense of direction and knows what matters. Indeed, with this question of one voice, look at where one voice has kept us. No voice anymore. Come on, my friend. Don't provoke me with your voice. Ṣẹ́tìrí báyìí, ó condemn gbogbo nǹkan táwọn Yorùbá yẹn try láti ṣe, wípé àwọn Southern Nigeria, pé àwọn ń sọ̀rọ̀ with one voice. Leader àwọn Igbo ló sọ̀rọ̀ tán sí yẹn. Ó condemn everything. Ó ní pé kò sí nǹkan tó jẹ́ one voice. Ó ní Igbo á sọ̀rọ̀ with different voices. Wọ́n ṣe nìyẹn. Ẹ̀yin ni ẹ mọ̀ history. Ẹ̀yin lẹ ní sense of history. Igbo ever bá Yorùbá ṣe rí. Mo sọ fún yín pé Igbo àtàwùsá Fúlàní wọn dìbò fúnra Yorùbá ni. Mo sọ fún yín pé Kanuri, Efik Ibibio, Edo Urhobo àtàwọn tó wà ní Middle Belt wọ́n máa ń queue behind Yorùbá ni.
Ìgbò àti Haúsá Fúlàní ò kí ń dìbò fún Yorùbá, ìjọ náà ò kí ń dìbò fún Yorùbá. Ìjọ a sọ fún yín pé èyí tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ bá Ìgbò ṣe ẹ̀ ń tanra yín ni. Tí Yorùbá bá fẹ́ jàre Nàìjíríà 2023, gbogbo businesses tí Ìgbò ní pátápátá láìṣẹ́ kẹyọ kan nílẹ̀ Yorùbá a gbọ́dọ̀ tipa ni, a gbọ́dọ̀ shut it down. Tá a bá sọ pé kán lọ, ìgbà yẹn ni wọ́n wá sọ pé àwọn á dìbò fún Yorùbá. Wọn ò lágbára, wọn ò lówó, wọn ò níran. Ilẹ̀ Yorùbá ni àwọn Ìgbò depend lé lórí. Ṣóyè yín ṣe rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ believe wọ́n á sọ fún yín. Mo ń sọ ńgbà tí wọ́n fẹ́ ṣe 2019 presidential election fún PDP, kí ló dé tán fi lọ fún Àtíkù ní ticket tán dẹ̀ hate Buhari. Buhari àtàtíkù ọmọ Fúlàní ni wọ́n. Ibi tó jẹ́ kẹ́ ti já sí nìyẹn. Ipe Ìgbò hate Fúlàní, Ìgbò kàn fẹ́ máa jẹ́ second in command to Fúlàní ni. Ìgbò ò dẹ̀ fẹ́ kí Yorùbá jẹ olórí Nàìjíríà. Ṣùgbọ́n half of the population of Ìgbò ló ń gbélé Yorùbá. Ẹ lé wọn lọ ní. Ẹ sọ fún wọn pé kán move to the north, kán kúrò lẹ̀ Yorùbá. Ìgbà yẹn náà tó dìbò fún ẹ lè rán lọ. Kì í ṣe gbogbo nǹkan ni sùúrù máa ń tún ṣe, kì í ṣe gbogbo nǹkan lágídí máa ń bàjẹ́. Ibi tó jẹ́ kó ti lo agídí wàá lo agídí, ibi tó jẹ́ kó ti lo sùúrù wàá na sùúrù sí. Ó dìgbà tá a bá lé Ìgbò dànù. Báwo la ṣe máa lé wọn? Gbogbo ọjà wọn tí wọ́n ní ní ilẹ̀ Yorùbá á máa tipa, á máa shut it down. Tí má sọ pé shut it down, ẹ mọ nǹkan tí mo mean. Á máa shut wọn down. Tá a bá shut wọn down, ìgbà yẹn ni Ìgbò á tó lè dìbò fún wa. Ìgbà yẹn ni Ìgbò á respect wa. Ẹ má jẹ́ kán gbé yín mọ́ra. Gbogbo ẹ̀yin Libra tẹ́ sọ pé ẹ fẹ́ bá Ìgbò ṣe, òun lẹ ti gbọ́ tí leader àwọn sọ yẹn. Òun lẹ ti gbọ́ tó sọ yẹn. A ti ṣe national conference. Ẹnìkan tún já mi sí pé ayé Babangida a tún ṣe national conference. National conference yẹn ò work nítorí pé Babangida ó fẹ́ sọra ẹ̀ di civilian. Abacha náà ṣe national conference kò work nítorí pé ó fẹ́ sọra ẹ̀ di life president. Ọbásanjọ́ ṣe national conference kò work nítorí pé ó fẹ́ ṣe third term. Jonathan ṣe national conference kò work nítorí pé ó fẹ́ sọ terms of presidency Nigeria di one term of 5 years, kó wá jẹ́ the first person tó máa jẹ́ kó wá jẹ 9 years àbí 10. Ṣóyè tó ti kọ́kọ́ ṣe kan rí. Nǹkan tí Jonathan fẹ́ ṣe nìyẹn tó pe national conference fún interest ẹ̀ ni. Tí Tinubu bá débẹ̀, ó máa change Nigeria padà sí regional government. Á dẹ̀ ṣe ìwé tó jẹ́ pé Yorùbá nìkan ló máa produce the presidency of Nigeria. Without it, á kúrò ní Nigeria. So choice tó wà níwájú Yorùbá, choice tó wà níwájú wa ó simple. Tí a bá ń lo nǹkan tá a ní ká fi get nǹkan tá a fẹ́, a ní nílọsíwájú. Àwa la ní owó Nigeria. Àwa la ní 80% of the gross domestic product of Nigeria. A need láti jà economic blockade la need. Ká shut down economy in Nigeria. Tá bá shut down Èkó, àti shut down gbogbo agbára Hausa, Fúlàní àti Ìgbò. Tá bá bèkó jẹ́, ẹ lè jẹ́ president Nigeria Yorùbá. Tinubu ò ní jà rẹ̀. Tá bá bèkó jẹ́, a lè ródùduwà Republic. Tá bá ba Èkó jẹ́, tá fọ́ Èkó lọ lójú rẹ́kẹrẹ́kẹ́, wọ́n á fi presidency Nigeria bẹ̀yìn. Èkó ni battleground. Gbogbo eléyìí tí àwọn English ṣe kò sẹ́ni tó fẹ́ jẹ́ kí Tinubu jàre. Àwọn English ò fẹ́, àwọn Fúlàní ò fẹ́, àwọn Ìgbò ò fẹ́, àwọn half Yorùbá ò fẹ́. Àwa full-blooded Yorùbá àtọlọ́run nìkan la fẹ́ kí Tinubu jàre. Nígbà tá a bá wá máa ṣe tí Ọlọ́run ọlọ́jọ́ ìní tó bá jẹ́ ká rójú rere Amẹ́ríkà, tí Amẹ́ríkà fòǹtẹ̀lé pé Tinubu ní ó jàre Nàìjíríà, ó tán. Kò sí tí Fúlàní àti Ìgbò lè ṣe
support America yẹn ni ò tí ì dé. Tí Ọlọ́run ọlọ́jọ́ ìní bá jẹ́ kí support America dé, ire dé fún Yorùbá nìyẹn. Tí ò bá dé, ìjà ló kù wá kú o. Organized violence nìkan ló kù wá kù. Torí pé tí America ò bá support Tinubu kò ní jà rẹ o. Kò ní jà rẹ. Ẹ lọ wo history. A ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé Igbo believe nínú Southern Unity tán pariwo. Fúlàní náà máa bá ṣiṣẹ́ tán máa fi kú. Òun la play video olórí àwọn Igbo fún yín. Ọ̀gá new boss Ohanaeze Igbo ló sọ̀rọ̀ ẹ̀. Ó ní Igbo will speak with different voices. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ wo Nnamdi Kanu náà. Ó bú Buhari títí. Ó ló ti kú. Ó ní wọ́n ti sọ ẹlòmíì di Buhari. Ó deceive gbogbo àwọn ọmọ Igbo. Ó tún deceive gbogbo àwọn ọmọ Yorùbá gan pẹ̀lú ẹ̀. Nígbà tán á ṣe election, ta ló dìbò fún? Àtíkù, ọmọ Fúlàní. Ẹ wá nírú àwọn yẹn lẹ́yìn Yorùbá fẹ́ bá ṣe. Ìjà ni. Torí ẹ̀ la ṣe ń sọ fáwọn Yorùbá APC. Ara àwọn kan tó ń ṣòṣì nínú Yorùbá APC, wọ́n rò bóyá pé Tinubu ti dààrẹ. Yóò jẹ́ ṣọ́ọ̀kì fún yín tí ẹ bá ti ní support America. Tinubu ò ní jà rẹ, kò dẹ̀ sí nǹkan tẹ́ ṣe. Kò sí nǹkan tẹ́ ṣe. Fídíò English High Commissioner yẹn tó sọ pé káwọn Yorùbá máa wá yẹn is deliberate. Àní wọ́n fẹ́ sọ yín dẹrú ni ẹ̀yin Yorùbá. Wọn ò fẹ́ jẹ́ káyé yín dà. English yìí ń jí owó yín dè ní. Wọ́n tún jí lọ́la. Àfi Tinubu nìkan ló lè stop. Wọ́n ń jí gbogbo ọrọ̀ ajé yín ní fi tún England ṣe. Ẹ ní gas. Ní Ondo, Yorùbá a ní gas. A ní bitumen ní Ondo. Àdẹ̀ níná, àdẹ̀ lọ́nà tó dà. Kí náà fi ń ṣọ̀nà? Bitumen. Kí náà fi ń generate electricity? Gas. A ní l'Ondo, a ní méjèèjì. Àdẹ̀ níná, àdẹ̀ ní ọ̀nà. Ìwọ wo tó yẹ pé a ní iná nìkan àti ọ̀nà. Wo ọpọlọ tí àwọn ọmọ wa máa fi ṣiṣẹ́. Tí iná bá wà kò sí, àwọn èèyàn lè ṣiṣẹ́ 24 hours. Tí iná bá wà, tí ọ̀nà bá dá, nǹkan méjì yẹn Ọlọ́run dẹ̀ pèsè ẹ̀ fúnra Yorùbá. Ẹ wo bí ọ̀nà wa ṣe rí, àdẹ̀tún níná. Torí ẹ̀ la ṣe ní ìdí ọmọ wa, ṣùgbọ́n ọmọ wa ò ní jà rẹ àfi tí Amẹ́ríkà bá fòǹtẹ̀ sí. Ẹ lè máa kóyán Amẹ́ríkà kéré. Ó ṣe mí láàánú fún yín. Èèyàn ò kí ń kó iyán alágbára kéré. Ayé ta wàí, Ọlọ́run gbé agbára fáwọn kan. Amẹ́ríkà wà lára wọn, China wà lára wọn, Russia wà lára wọn. Ẹ lọ́rẹ̀ẹ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí ìlú yín gòkè àgbà. Ẹ dẹ̀ jẹ́ fẹ́ kọ́kọ́ ọmọ yín jà rẹ̀. Kò lè possible. Fúlàní lọ́rẹ̀ẹ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá wo Fúlàní, á gbé contract fún Russia lọ́la. Tó bá wo Fúlàní, á gbé contract fún China lọ́la. Tó bá wo Fúlàní, á gbé gbogbo epo tó wà nílẹ̀ Yorùbá fáwọn Amẹ́ríkà lọ́la. Kí ló ń try láti ṣe? Wọ́n ń wá ẹni kúnra. Wọ́n ń fa ojú àwọn alágbára mọ́ra. Tí Yorùbá bá dún páwọn ń lọ, táwọn alágbára ayé bá sọ pé ẹ lọ, wọ́n á pa yín ni. Kò sí ẹnìkan kan tẹ́ ṣe. Tó tá bá gbọ́n, ẹ jẹ́ á fa ojú Amẹ́ríkà mọ́ra. Yeah. Yeah. Ọ̀rúnmìlà, you're right. Full-blooded Yorùbá. Àti Olódùmarè ló fẹ́ kí Tinubu jà rẹ̀. Gbogbo àwọn yòókù wọ́n fẹ́ kí tiẹ̀ bàjẹ́. Mr. Kola, Yorubaland not having electricity is a deliberate policy by the British and the Fulani, of course. The English knows that if you have electricity as Yoruba people with the brain, the human capital you have, you will go far.
but they don't want you to go far. They want you to be slaves in England. Why they steal your wealth? That is the picture that is playing out. England is the problem of Yoruba outside, but you need the friendship of America. You need to give American business. That's why we continue to drum it on Sanwo-Olu's here. Don't give the Fourth Mainland Bridge to the Chinese. The Chinese will build it. It's not going to last for long. Give it to the Israeli or the Americans. You cut their friendship. Why did you gbé bọn wọlé fún yín? America, come and help us. So Fulani are bullying us, our banditry governments. Fulani government bully you. You are being bullied by Igbo too. In your Igbo, you saw it is what you getting the presidency by not loving other people or ethnicity. How is that possible? Omo Igbo, we are going to chase you Igbo out of Yorubaland, and you will vote for us by force. Voila. Lagos must be turned into Syria and Libya for Yoruba nation to rise again. That is the truth. Lagos must be shut down for Yorubaland to rise. We have the word, so we are capable of getting the power of presidency. That is it. You use what you have to get what you want. You use what you have to get what you want. Lagos must go down for Yorubaland to rise. Grandson, you are a good encoder. Now let us look at this half Yoruba talking. Sheikh Joseph Ayeku. It is obvious that you are Igbo. You're using Yoruba name. What is this man's problem? You are deceiving yourself. Even the Hausa will not vote for your Tinubu. Your campaign is invalid. Oga, why are you so wicked? You are the one that is wicked, Omo Igbo. You're saying that Hausa will not vote for Tinubu. Hausa have never voted for Yoruba before. Igbo people, they've never voted for Yoruba before. The alternative, if we cannot get American support, if we cannot get the presidency, the third and final alternative is organized violence, and we're going to shut down Lagos. By the time we shut down Lagos, you will move down to your erosion-ravaged, useless Yorubaland. And the English that are supporting Fulani, they will not have anything to live on because they are stealing our wealth. Yoruba, they are very cunning and just too unreliable, and we always betray we Yoruba at every opportunity they get. You can't say that Igbo are cunning anyway. Igbo are criminals. That's all. That's who they are. Very criminal set of people. Cunning. Yeah, he said, Igbo man everywhere selling drugs, including the moon, and return back to Yoruba. They are just selling drugs everywhere. They're doing crimes. He had won the APC ticket. We're not sure. He hasn't. The convention has not taken place. Look at the question you asked. Now, how are you sure Fulani is going to hand over power to your Tinubu? The Fulani
is not going to hand over power to Tinubu without element of violence. The power of the presidency of Nigeria is extremely powerful. It is winner takes all. You understand? So that is the game. Fulani do not wish to give up power. You Igbo, you are going to support Fulani. We Yoruba youth, we are going to shut down Lagos. That's what he said. That Igbo man said, one voice, my foot. That's what he said. They don't believe in all this nonsense after unity is done. Think Yoruba first guy. What is the reason Yomi say? Very funny. His admirers applauded him because of his medieval grammar and not whether it makes sense or not. So you can even see from their countenance, they were not actually particularly happy when the guy was saying that rubbish, but they know that he was saying nonsense anyway. Of course, Kola Igbo will kill behind Fulani forever. That is what they do. Yeah, madam, you said you need authoritative power to get Yoruba nation. With Ashiwaju at the helms of affairs, Yoruba sovereignty is guaranteed. It is not. And I would like to quickly correct that impression. I am a politician, a conservative Yoruba politician. When you vote for a political party and they promise you certain things before election, and after you voted, if you do not go out onto the street to protest, they will not do it. They will think that you are comfortable. Then 4 years will come, you will gain nothing. So the first step is to get the power of the presidency, courtesy of Tinubu. Then we go out onto the streets and shut down Lagos still. You can only change the course of history via two elements: ballot box and street protests. Like if you listen to some of our lecture, because of the peculiarity of the Yoruba situation, because the English supported the Fulani to destroy everyone in Nigeria, particularly the Yoruba nation, and appropriated our wealth and resources, we introduced this third concept, lobbying. And we said that for us to be free, to get our freedom and liberty as Yoruba people, one, we must lobby the United States of America, the good people of that country, via their government. If that failed, we must play politics by electing our son and the most capable person in person of Tinubu as president of Nigeria. Where that fails, we must adopt organized violence. And we then educated everyone again. We have three approaches that we are going to use. One, we go onto the streets to protest for decentralization. Then Tinubu decentralized Nigeria back to the regional system of government. We will then campaign for election into the Yoruba parliament. Now, people like me will come out to contest. If you vote Yoruba APC and we have the majority of the number of the MP into Yoruba parliament under the Yoruba region, we will give you a referendum on the Oduduwa questions. So you will go to the poll and vote whether you want Oduduwa Republic or not. Then if the yes is more than the no, then the result will then be taken to the office of the president of Yorubaland in person of Alaafin, who doubles as the chairman of the House of Office. He would approve it. Then we will take the result, that approval, to the head of state of Yorubaland, Oni of Ife. He will also approve that. Then we will take the approval again to President Tinubu
he will then start the dissolution of the Yoruba out of Nigeria. That's how we're going to do it. If we vote Tinubu and you and I go and sleep in our various homes, you will not get regional government. You will not even smell Oduduwa Republic. So that is what I want you to know, madam. You said, I need your number to call. Okay. I didn't show the number, so I'm showing the number now. I forgot. So the number is scrolling on your screen. Mr. Professor, grandson, it is 100% guaranteed the Igbo will vote for the Fulani Hausa PDP candidate in 2023. Now, the only way we can stop that is if we shut down the Igbo market throughout Yorubaland. If we can do that, from now, beginning from now, Igbo will queue behind Tinubu in 2023. But if we do not, forget it. Tinubu, Igbo will not vote for him. Now let me read you, Mr. Olupona. I really appreciate you, Mr. Olupona. Prime Minister grandson, why Fulani was appointed as Commissioner for Water Resources in Lagos? What kind of politics? It is ridiculous to have Fulani as Commissioner in Lagos. It's a one-off. It's a one-off. Igbo is also appointed Commissioner in Lagos. As an individual and as a movement, we do not believe in that. We do not subscribe to that because we did not colonize the Igbo nation. No, we did not. So there's no justification for them to be appointed. We did not colonize our Hausa Fulani nation. So why should they be appointed? I was reading something. Let me just brush your mind with it. When I was studying earlier today, I read something about what you just asked me, and I've just said. This is all about whether reparation should be paid or not for slavery. Now, you know that the English took over our land, Yorubaland, in 1851 and held us hostage for 100 years. They stole our wealth and resources, the English, to fund the economic growth and development in England. And they sold our ancestors to slavery in North America and South America. Now, the question was asked during my lecture early this morning, that do you as a citizen have a special responsibility to right the wrongs associated with your country history? Or is it the case that we are morally responsible only for the wrongs that we ourselves commit? So I then asked the lecturer, and I wanted to give an opinion. And I said that in my country, that the Igbo and the Fulani, they claim that it is their right to vote and be voted for in Yorubaland. And that their only reason for that is that there are Yoruba in England who can vote and be voted for in England. And the lecturer was interested in that. And I explained to the lecturer that, look, for instance, we, the Yoruba, we were colonized for 100 years by the English colonial Turks. Because of that, they control our government for 100 years. They stole our wealth and resources
for 100 years to fund economic growth and development in England, and they sold our people into slavery in North America and South America. For that, because of that, myself now in England as a Yoruba citizen, I can vote and be voted for in England because of that. But we Yoruba did not colonize the Igbo. We did not colonize the Hausa Fulani. So Igbo and Hausa Fulani have no legitimate or no moral right to say they want to vote and be voted for in Yorubaland. And the lecturer agrees with me. And I now said to the lecturer, because we're discussing reparation, we gave an example about the Holocaust that happened in Germany, the slavery that happened in America. And I said that shockingly, everyone expected me as a black person to support reparation. And I said, I live in England as well as several other Yoruba. Many of us are entitled to public funds. Many of us have access to free healthcare, free education for us and our children, and we enjoy certain basic minimum rights. That this is a kind of compensatory approach of the government and people of England to pay for the sins of their ancestors. So I said to them, I don't believe in reparation. But there was an argument from another student that the Germans pay for the Holocaust that happened to the Israelis. The Israelis have been able to build their homeland, I said, and many of them are proud to live in Israel. So you will agree with me that what the English did to us is grave injustice. What the English did to the Yoruba nation, grave injustice. But they are trying to make compensation for this grave injustice by allowing people to have recourse to public fund. So, and I concluded in that presentation that generation ago before us were born into slavery, but we were not. So we must think like free men and do things like free men. And one of the things that we must do as free men is to stop non-Yoruba from voting in Yorubaland. Simple. One of the things we must do as free men is to stop the Igbo and Fulani from laying claim to our ancestral homeland. This is actually what brought about the topic. This land is your land. It was on my lecture this morning that I attended. So you see, Mr. Olupono, that we do not agree with the government of Lagos State appointing Igbo as commissioner or Hausa Fulani. We did not colonize these people. English did. They can lay claim to being elected or being appointed in England because the English are trying to pay for the sins of their ancestors. There were others that said that our generation is morally not responsible for the sins of our ancestors. That we should be responsible for our own wrongdoing. And I said in that lecture that I did agree, and I gave an example. I said, and the people were looking at me when I was saying this. I said, I live in England. I'm a Yoruba citizen. My ethnicity is different from that of English. My race is different from that of English. But I've experienced 8 consecutive arrests from the police in England because of my ethnicity as a Yoruba living in England, because of my race as a black man. And I said, I do not believe that because of this discriminatory behavior of the English police, that I should then go out and go and protest on the street in England. That morally, that I should make sure that the English who live in my country also face the same repercussion, the same treatment as I have done in England. So I was propounding an argument to say that we are morally responsible only for the wrongs
that we ourselves commit. It is an irresponsible thing for the police in England to just discriminate against Black people for being Black. But I will not go onto their street in London to join others and say Black lives matter. I will want English national in Lagos and Ibadan, part of Yorubaland, to be messed up, fucked up, the way their own police have done to us. Because they have to be accounted for the wrong they are doing to us now. So there's a lot of things that we can explain about that, Mr. Ulupono. But I thank you very much. Yeah. Okay, Mr. Ulupono, this is what you said. I actually really missed you. You know, I've had 3 YouTube accounts now. My whole account, where I have a number of people with over 520 videos, was shut down by the Metropolitan Police. The second one too was shut down by the Metropolitan Police. They're very stupid people. This is a new one that we use in Young Yoruba for Freedom, and another one is Adeyinka Grandson. We want people to subscribe to our YouTube channel, Young Yoruba for Freedom and Adeyinka Grandson. So that's why I have missed you, Mr. Olupono, because I always look forward to your questions and I enjoy them. Now, let me take this one again. You said, my pleasure, Prime Minister Grandson. I have been studying you since 2015 and ardent follower since. You have convinced me beyond reasonable doubt. I am now ready to be full membership of WAPI. Thank you, sir. You know, Young Yoruba for Freedom is for young people, but we have elderly people, like our chairman of the advisory council. We make him youth again. But you are welcome to join. I believe our media will be looking forward to make an appropriate contact with you, sir. Thank you very much. I always look forward to your questions in my first YouTube account, but since they have shut it down, I'm happy that you're back. Okay, let's give another Igbo. Sheikh Fiona, I like your program, but I don't understand your stand. I don't do program. The police in England call what I do political speeches. I actually call it lecture. But we kind of fancy that. And then we adopted the political speech. I don't do program. I'm the president of the Young Yoruba for Freedom. Whatever I do it as the president of the Young Yoruba for Freedom. It's a conservative movement of young, full-blooded Yoruba citizens who are interested in making Yorubaland great. So in case you do not understand what we stand for, we think Yoruba first. We want only Yoruba to be president of Nigeria. Reason being that we are the one funding the economic growth and development of the Igbo, of the Hausa Fulani, of the Kanuri, of the Middle Belt. We are the one responsible for that. We're not responsible for funding economic growth and development in the South-South area. We're not. Because of this fact, we are the one to rule over you. And if you don't want us to rule over you as leading Nigeria as the president of the country, we have that legal right, that moral right to opt out of the Federation of Nigeria. You know, we used to be Federation of Nigeria before the Igbo changed it. Let me quickly switch it back to Yoruba language because I apologize because I'm speaking too much English. Yeah, Mr. Lupono, they've asked you to send a tweet to the Young Yoruba for Freedom Twitter account. So we're going to pick it up from there, sir. Mr. Jami, you said we must put full-blooded Yoruba in power come 2023 for Yoruba land to be great again. And we must go out and protest in addition to voting. Now, this is what Mr.
Oluwatosin saying, Olushola Paul Oshibade, my intake is we can't have a Yoruba nation without having a real Yoruba man as president, Tinubu 2023. Yeah, technically, it is. It is simply because the Fulani, sorry, I'll let you use Yoruba, because our people understand Yoruba. Àwọn Fulani àti Igbo ló ń ba Nàìjíríà jẹ́. Otherwise, ó dẹ̀ ká lè ní regional government nísìn. But ẹ̀rù ń ba àwọn Fulani àti Igbo ipe tá bá ti padà sí regional government, wọn ò ní lè control omi wa mọ́ l'Ékòó. Wọn ò ní lè control omi wa mọ́ ní Oǹdó. Omi wa wọn ò ní lè control ẹ̀ l'Ógùn. Wọn ò ní lè control omi wa mọ́ ní Ìṣẹ̀kírì. Wọn ò ní lè control epo wa mọ́. Wọn ò ní lè control ọlọ́pàá wa mọ́. Wọn ò ní lè control military wa mọ́. Ẹ̀rù yẹn ló ń bà wọ́n pé gbogbo agbára ẹ̀ á wá wà lọ́wọ́ Yorùbá. Yorùbá á wá control omi ẹ̀. Tá a bá control omi wa, á kó bọn wọlé tó máa pọ̀ gan. Fúlàní ò fẹ́. Ìbọn yẹn àwọn ló ń kó wọlé torí ẹ̀ náà ṣe máa ń fi dúnkokò mọ́ wa. So ogun ló máa gbẹ̀yìn Nàìjíríà torí Fúlàní ò ní gbà ká lọ. Let me just try and go to okay. I can't see. Yeah. It will be very interesting. Mr. Adiola says, let the British High Commissioner provide us with the percentage of the 17,000 Nigerians they granted visa on the new program, according to the regions. So how many people have they granted visa coming from Hausa region, coming from Igbo region, coming from Yoruba region? It will be fair enough for her to express that. They are just taking the Yoruba brain. That's what they are doing to us. So this is Ari Kewuyo Wahid Adebayo, regional government. We want. Okay. So now ẹ jẹ́ ká feel and see. Tomorrow Lola Muma she something very fantastic. Lola. So ẹ ṣé gan ni. A máa rí yín lọ́la. Cheers.